mo kí yín káàbọ̀ sínú abala lérèfé nínú ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè ọlọ́mọ àgbáyé títò ní o fọ́nrán tẹ̀ ń wò yìí mo mọ̀ pé owó yín lẹ́ ti rí àní lè fi gbogbo fúùlù ẹ̀ hàn yín torí agé orí ẹ̀ kúrò níbi tí tíṣà kan ti ń na ọmọ kékeré ọmọ ọdún 3 náà pé ọmọ bọ́ọ̀ì yìí ó ń fún gbàjú ìgbàmú ni ó ní ó máa kọ 6 kó máa kọ 1 síwájú rẹ̀ 61 lọ́mọ ìfẹ́ kọ mo wá lérò wípé ọmọ yìí yóò gẹ̀ẹ́tì ẹ̀ tẹ́ bá rí ìgbàjú tó ń fún ṣàlègbè ń pè ní ìgbàjú gan ìgbà facial kì í sọ̀rọ̀ àwàdà ó gbá bí ìgbà téèyàn bá di ìkúùkù gbá ọmọ ni o tọmọ yẹn bọ́mọ yẹn ṣe ń shake bó ṣe ń lọ ẹ̀yìn tó ń lọ wájú ó ń shake ẹ ti mọ̀ pé ó ń vibrate lọ́rọ̀ kan bàbá wa adéfilá ọ̀nà tó wá ju fọ́nrán ìsinmi mo ní mo sì ti rí o ṣùgbọ́n YouTube ò gbà láìka lò èmi náà wá ní wọn ó da ọgbọ́n sí i pàápàá jùlọ ní ìsìn tí update ti wà lórí ẹ̀ ọwọ́ ti bà ìyá yìí ibẹ̀ láti wá mọ̀ wípé òun ló bí ọmọ yìí ẹ̀rí ìgbájú ló ń ti ọmọ yẹn lọ sẹ́yìn yẹn o òun ló bí ọmọ yìí á fi fọ́nrán ibi tí ọwọ́ ti bà á dé tóun tó máa ń pera rẹ̀ ní ọmọ ààrẹ Tinubu firstborn ààrẹ Tinubu òun ló mobilize àwọn èèyàn àtàwọn ọlọ́pàá pé ó yá Èkó lẹ ti ṣe léyìí wọ́n ní Kòròdú ló ti ṣẹlẹ̀ mo wá ń wò mo ní wọ́n yìí na mọ́ ń bì í lóòótọ́ wọn ní ẹgbàá ní máa yọ kinní kan láyọ̀ wèrè láyọ̀ ọmọdé ṣùgbọ́n ẹ̀hán abuse ọmọ pẹ̀lú ìkúùkù rẹ̀ ilé kì í sí ẹgbàá gan ní ìsìn ó níbi tó ti na ọmọ ò gbọ́dọ̀ fi ìbínú sí gbogbo ohun tó bá fẹ́ ṣe fọ́mọ gbogbo táwọn akọ́ ní primary school nígbà náà kí ló dà ó yẹ ẹ̀yà ayan ó yẹ ẹ̀ṣẹ̀lẹ̀ kí ló dà bí mo lẹ́kọ̀ọ́ ò dá o ẹ̀kọ́ ṣe kókó gan o ṣùgbọ́n bá a ṣe ń mú bó ṣe ń kọ́ ọmọ bẹ́ẹ̀ bá mọ̀ wú ọmọ mi náà yóò nà ọmọ pa torí mo rántí ọmọ mi kan bó náà ṣe máa ṣe nu tí mo gbàgbé nǹkan gbà náà wọ́n fẹ́ nà pa irú àwọn ọmọ nísìnyí máa ń yáre in fact wọ́n máa ń yáre ju àwọn ọmọ mi tẹ́ rò pọ́n mọ̀wé gan lọ bẹ́ẹ̀ ni mo sọ fún yín from experience wọ́n máa ń yáre ju àwọn ọmọ mi tẹ́ ẹ rò pé wọ́n ẹ mọ̀ jẹ́ ń sọ̀rọ̀ délẹ̀ ó dá ẹgẹ́ ń sílẹ̀ kẹ́ ẹ rí ibi tí ọwọ́ ti bà tí adé tó ń ti ṣe wèrè fún gan ni ibẹ̀ náà lòun náà ti sọ pé ọmọ ó nìkan ló ń bí ó sì ń ṣe báyìí na ọmọ ẹyọ kan ṣoṣo tó bí. Under the context of Nigeria, the governor of Lagos State, my city, and surround arrest. Ẹ filẹ̀ fún wa mọ́mí mo bẹ̀ yín ni ẹ kò filẹ̀ fún wa just leave her for us I love it leave her for us mọ́mí the child is your child and you cause no chaos in the country. Now hear you listen. Listen. You know what this woman has caused the whole country. adétòun lẹ́rí tó dá action bó lẹ́bí tó gógó yìí ó gbìyànjú ó ìyá yìí náà wá ń rawọ́ ẹ̀bẹ̀ mo ní ó ti léètì ìjọba ti dá sí ọ̀pọ̀lọpọ̀ mọ̀túmọ̀ òfin bó ṣe lóyìnbó ni wọ́n gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ ó ti lose custody ọmọ yẹn nìyẹn forever and never ìwọ ló bí ó wá túmọ̀ pé ó ní right láti máa nà ọmọ àwọn èèyàn wá ń bi mí pé nígbà tó sì wà àjò nìkan ló bí ta ni ó wà mọ́ tọ́jú ọmọ yìí tán bá fi ìyá ìṣẹ́wọ̀n mo ní ẹ̀yin kan tiẹ̀ tí bá gbìrò pé kìíní kó mọ tẹ́lẹ̀ ní ò control anger rẹ̀ kó mọ tẹ́lẹ̀ ní tó ṣe báyìí lu ọmọ rẹ̀ yóò na ọmọ ọlọ́mọ pa kì í ṣeré tó ṣe báyìí du ọmọ ń kúkú yóò lu ọmọ kì í sì sòní ni ó ti mọ̀ ṣe náà yẹn wá ń sọ fún mi wọ́n ní kí n jọ kí n bá wọn wá ẹni tó rìkọ́ọ̀dù ẹ̀ lábẹ́lẹ̀ ẹ̀ rí i pé ibi ẹni tó rìkọ́ọ̀dù ẹ̀ gan ó rọra sápá ó pẹ́lẹ́ ń gọ́ síbì kan ni ó ra pòsíṣàn fóònù yẹn ìyá yẹn gan ò lè mọ̀ ẹ̀kọ́ kan ní mójú ẹ̀ níbi tó ti ń na ọmọ yẹn wọ́n láwọn fẹ́ fún lówó wọ́n ló gbìyànjú mo ní dà bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ kí ìyá ìkọ́kọ́ lọ fojú ba òfin náà kí gbogbo òbí náà sì mọ̀ wípé ẹ̀yin lẹ bí òdì fáapẹ́ lè pa o èèyàn ló bí òdì fáapẹ́ òun lè pa o ẹjẹ́ àkó ń bẹ̀ wá àbí ṣé ìdájọ́ yẹn ò tẹ́ àbí ṣé kàn fi ilẹ̀ ni ó ti kọ́gbọ́n torí àwọn èèyàn ti ń bá bẹ̀bẹ̀ àwọn nìkan ló bí ẹ sì mọ̀ sentiment pọ̀ ní ilẹ̀ Yorùbá àbí kí ní Nàìjíríà sentiment pọ̀ àwọn ti sentiment ibò ẹ̀ àwọn kan náà ti bọ́ sórí ẹ̀rọ ayélujára ṣé wọn kàn mọ́ nà ọmọ mọ́ ni ọmọ wọn narú àwa yìí ni wọn abuse àwa wọn nà wá lóòótọ́ ṣùgbọ́n wọn abuse èèyàn báyìí ẹgbà sí ó ní tẹ́gbà ṣe ẹgbà ṣèpù wa lóòótọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò bá ṣọ́ra yóò fi ẹgbà dáràn ẹgbẹ́ èèyàn kan ló mú ẹgbà kò ná o ìròyìn tá a mú wá fún yín ní Ògùn State
tí àwọn ọmọ yẹn fẹ́ lọ kí tíṣà yẹn ni ṣùgbọ́n òun mú igi ẹgba dání, ẹgba yẹn sì lọ ba ìkànnù wọn lójú, ó sì fọ́ ojú ọmọ yẹn gbé. Ẹgba lọ́wọ́ tíṣà ń bí, kí ló fẹ́ fi ṣe? Bo wọ́n nà ọmọ èèyàn bí. Ṣé rí kíní yẹn gan, ó tún jẹ́ káwọn tíṣà control anger wọn. Lọ́rọ̀ kan ìjọba ìpínlẹ̀ Èkó ti mú lọ o, bóyá ọmọ ó wà bá bẹ̀bẹ̀ lítà, bóyá ọmọ ó wà nìkan jọ kan fi mọ́ mi nílẹ̀ torí ìfẹ́ ọmọ lára ìyá kì í ṣe kékeré o, ṣùgbọ́n eléyìí ó kọ́ lọ́gbọ́n. Àti ìwọ náà tó sì mọ́ abuse èèyàn tí ìsọmọ lòun abuse ti ẹ, ọkọ tí ń abuse ìyàwó tí ń abuse ọkọ, bóyá ìwọ náà tó sì ń abuse ọmọ ọ̀dọ̀ rẹ àbọ̀ ọmọ àbúrò rẹ, ọmọ ẹ̀gbọ́n rẹ tí ò rí jáde tán fi tì ọ́, ọjọ́ tọ́wọ́ bàbá ọ̀, èèyàn kan náà ní ó rìkọ́dù rẹ̀. Alẹ́ ń tó ṣe fóònù nínú gbogbo tẹkinọ́lọ́jì ayé yìí, fóònù àti kámẹ́rà wọ́n rí ṣe, kí n tiẹ̀ ní kámẹ́rà wọ́n rí ṣe gan-an ni, tí ń mú ohùn tó sì mú àwòrán yọmọ dáfẹ́ tó ṣe àti fámìlì rẹ̀ bí ó bá wà. Ẹ jẹ́ wá sáré dé Canada ní Toronto, ẹ̀yin ti Canada ẹ gbọ́, wọ́n ní sí Canada rèé, mo ní òótọ́ ni, àti rí snow. Arákùnrin yìí ni adédérí tí ó wọ aṣọ àwọn agbèrò tó ń wọ̀ lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà, especially ọ̀làrá Nàìjíríà náà ti ń wọ̀ ọ́. Ó sì ń ṣe fàájì tiẹ̀ lọ, wọ́n ló fẹ́ lọ múṣẹ́ òjò tiẹ̀ sí mọ́ àwọn pé mọ́tò wo dáńfòwò ló fẹ́ rè dádúró títí ẹ̀jẹ̀ àmọ́ wò lọ, ó múnú èèyàn dùn, ó panilẹ́rìn-ín, ṣùgbọ́n ẹ̀kọ́ wà ń bẹ̀. Torí àwọn èèyàn ti pàkíyèsí mi sí wípé àwọn èèyàn kàn fi rẹ́rìn ní inú snow, bóyá ó ti ṣe agbèrò rí nǹkan, ó ti wá lọ lóyìnbó, Ọlọ́run ti gbàdúrà ẹ̀, ṣùgbọ́n ẹ̀rí pa agbèrò tiẹ̀ ní ìsìn ó kàn rà sí gentleman agbèrò lọ ni, kò sí dánfó tó fẹ́ lé, kò sí márùwá tó fẹ́ lọ lọ́wọ́ mú, kò sí àbẹ̀tẹ̀ kan tó fẹ́ dúró sí tó ti fẹ́ mọ́ fagbó àbí tó ti fẹ́ mọ́ mú pẹlẹbẹ, kò jọ́ kí o kò sì sí èèyàn kan tí ó lò wípé kán wá lò fún jàgídíjàgan nígbà dìbò, kò jọ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ tèmi rí kọ́ ń bẹ̀, mi ò mélé ìtẹ̀yìn rí kọ́, ìtẹ́ ẹ bá rí kọ́ ẹ bá ń kọ́ sí abẹ́ comment section. Eléyìí tèmi rí kọ́ ni wípé eléyìí yóò jẹ́ ẹ̀kọ́ ńlá fún ìjọba Nàìjíríà àti gbogbo àwọn olórí tán bá ń wo kíní wípé aṣọ agbèrò ló wọ̀ lóòótọ́, ká ní òun fúnra rẹ̀ gan, ká ní Nàìjíríà ló wà, ẹ̀mí Nàìjíríà yóò ti gbé wọ̀, ká lágbèrò gangan ni, yàtọ̀ sí pé ó ń ṣe skit nsìn, ká ní agbèrò gangan ni tó sì wà Nàìjíríà, ẹ̀mí yẹn ó ti gbé wọ̀. Ṣùgbọ́n ká pa eré tí ká pa àwàdà tí ẹjẹ́ á fi ẹ̀kọ́ tá a rí kọ́ńbẹ̀ ni wípé kò sírù nǹkan báyìí lo òyìnbó, wọ́n lé mọ́tò, wọ́n ń sáré lé mọ́tò, ó yá sanwó tó bá sanwó máa yọ bọ́m̀bà ẹ, máa yọ kíní tó fi ń kọ́fà ẹ́ńjìn lẹ́yìn àbí máa yọ mírọ̀ ẹ, kò sírù ẹ̀, ààyè ò gbá òwe lè lo òyìnbó, ààyè ò gbá, ò lè wùwà jàgídíjàgan, ò lè wùwà ìpáǹle níta gbangba kó wá mọ́ constitute nuisance, kò possible. Mo lérò wípé àwọn èèyàn kẹ́kọ̀ọ́ eré náà fi ṣe lóòótọ́ o, torí ẹ̀ ti mọ̀ bó a ní ìsìn pé o ti fẹ́ serious ní díẹ̀, o ti fẹ́ sọ di serious, eré ló fi ṣe. Ṣùgbọ́n ẹ̀kọ́ tèmi kọ́ ń bẹ̀, èyí tẹ̀yìn bá kọ́ ni kẹ́ ẹ sọ fún mi, kí ni ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ ń bẹ̀? Kò sírù nǹkan, gbogbo olóyìnbó tẹ̀yìn bá ti dé rí, ṣé ẹ ti rí ibi tán ti ń lọ́ọ̀yàn lọ́wọ́ gbà pé kó wá san owó tíkẹ́ẹ̀tì? Wọ́n ń ta kinní ń bì náà, wọ́n ń ta tíkẹ́ẹ̀tì èèyàn fi ń wọ mọ́tò ń bì, ṣùgbọ́n ẹ lè rí èèyàn kankan tí ó dúró síwájú mọ́tò tí ó mọ̀ ní kí driver kó mú owó kan wá. Kò tiẹ̀ sí private transportation, àwọn oní-taxi nìkan ló wà, wọ́n dẹ̀ wà well registered. Yóò rí mọ́tò ńlá kan tó ń bọ̀ ní ìsìn, yóò dá dúró, yóò ṣe bí ẹni pé òun fẹ́ já tíkẹ́ẹ̀tì fún mọ́tò náà lẹ́rí tí ń bọ̀ lọ́ọ̀kan yìí, ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé tí yóò bá wọlé síbẹ̀ ó ti mọ̀ ibi tí ń lọ, yóò wá bí ìyóò wá sọ ibi tí ń lọ, òun náà wá sọ pé òun rò pé bìkan ló ń lọ. Bus stop tó sì wà yẹn wọ́n ti máa kọ gbogbo ibi tí mọ́tò yẹn ti máa dúró, nọ́mbà àti ibi tí mọ́tò yẹn ná ó ti wà lára mọ́tò yẹn. Lọ́rọ̀ kan ẹ̀kọ́ tá a fẹ́ mú jáde ń bẹ̀ náà ni pé kí ìjọba Nàìjíríà kó lọ sí àtúnṣe, kó lọ ṣe ètò, kò ní ìdí agbèrò lójú títì. Iṣẹ́ kí náà ń ṣe gan? Ẹ bá ń kọ́nu comment section, iṣẹ́ kí ni agbèrò ń ṣe ní Nàìjíríà? Kí ni ìwúlò agbèrò? Àwọn kan ó ti mọ bínú ní ìsìn wá ní wọ́n fẹ́ gbàjẹ́ lẹ́nu àwọn. Bó sì ṣe wà yẹn, wọ́n ṣe tẹ interview fún kan nù wọn, ó lóun ò lè gbà kí ọmọ òun kó di agbèrò. Orí ẹ̀ owó tóun rí nínú agbèrò òun fi ń rán mọ ní skul ni, òun ò lọ skul tóun. Ẹni náà bẹ́ẹ̀ sì ṣe rí rè. Àìmọye àwọn agbèrò ló ti bọ́ọ̀dì sílùú òyìnbó, tọ́lọ́run ti bá ṣe o,
wọ́n lè gbàdúrà kan padà sí díẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni bàbá wa kan máa ń pè wọlé lórí show wa, wọ́n lè gbàdúrà kan padà sí díẹ̀ mọ́. Lọ́rọ̀ kan àfi kẹ́kọ̀ọ́ ní o, àtẹnu àbùkù báyàn kankan o, kí Nàìjíríà kan rè tún ibi tí wọ́n nídìí láti tún ṣe kan rè tún ṣe. Don't cry, Daddy is here. Don't cry, Daddy is here. Daddy is here. They have demolished their school and now they are eating outside. Ó ń ṣe bí ẹni pé akàndédé jálù láti Toronto lọ́hùn àti tún já sí Èkó. Àwọn ọmọ tẹ́ ń wò yìí ó ní àwọn ọmọ skul orphanage àti skul tán kọ́ fún àwọn ọmọ aláìní, mi ò ní bàbá mi ò ní ìyá mọ́, tí wọ́n ní ṣọ́ọ̀ṣì kan tó ń pè ní OPM tán kọ́ fún wọn lẹ́kọ̀ọ́. Ṣàdédé la gbọ́ tán ní àti caterpillar àti bulldozer ní ìjọba ìpínlẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Èkó náà bá kórè bẹ̀ náà bá bẹ̀rẹ̀ sí ní wo náà wọ́n bá di aláìní skul mọ̀ báyìí. Àwọn ọmọ tí ò ní ìyá tẹ́lẹ̀ wọ́n ní bàbá wọ́n tún ti di aláìní skul báyìí. Náà bá kó wọn ta pé wá mọ́ jẹun ta o, wọ́n ní wọ́n ti ṣèkà fún yín o, kọ́lọ́hún wá ṣàánú báyìí o. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ ìjọba wọ́n ì mọ̀ láàánú pé kínní, ó bá ti dọ̀rọ̀ ìjọba wọ́n ì láàánú kínní o. Ó rí pé kán tiẹ̀ kọ́kọ́ wá ibi tí wọ́n kó wọn sí, kán wo tàwọn ọmọ kéékèèké. Ó lè wádìí ẹ̀ lọ́bọ̀ lóòótọ́ kan rí i pé ibi tán kọ́lé sí bóyá àwọn ẹ̀ náà bóyá wọn àti ìgbàwé tó tọ́ àbí development ìjọba gbàbẹ̀ kọjá nínú coordinate. Ó lè gbàbẹ̀ kọjá nínú coordinate. Ṣùgbọ́n kí ni ìwà burúkú tí àwọn ìjọba máa ń wù Nàìjíríà? Wíkẹ́ ṣe l'Abuja, àwọn eléyìí náà tún kàràn mọ́ ní ìsìn. Wọ́n ìpèsè fún pàápàá jùlọ tó bá ti ní í ṣe pẹ̀lú ọmọ kékeré. Àìmọye nílò ìbò ń bí tó jẹ́ wípé àwọn tí ń gbélé káńsù ilé kíní lóríṣiríṣi tó jẹ́ wípé tó bá ti dọ̀rọ̀ wípé ọmọ kékeré ó involve lọ́mọ minor, even kó ti 17 kó mọ̀ ti 18 tó sì jẹ́ minor, wọ́n ní ilé ìyá ẹ̀ wọ́n ní í ṣe kankan sí kó jẹ́ wójú bẹ́ẹ̀ lọ. Wọ́n kàn mọ́ sanction ni títí tí ó fi ní ọmọ tó minor mọ́ tán fi ní ó yá kẹrù ẹ̀. Wọ́n ń ṣe báyìí. Iná gan-an bọ́ bá máa já iná lásán nílò òyìnbó bọ́ bá sanwó náà wọ́n máa reduce kíní ẹ̀ ní wọ́n ìdédé jáná. Wọ́n á kọ́ máa reduce iye tí kíní ó bá yá ni ò ní gbé, wọn kò ní gbé iye tí bóyá àwọn tó ti ń lo 5 kilowatt tẹ́lẹ̀ for example tán fi dín sí 1 kilowatt tí ò ní gbé nǹkan kan mọ́, ó tán bọ́ọ̀bù lásán nínú ilé gan yóò kù. Kan tó wá disconnect ẹ̀ pátápátá wọn ìkàn déédéé rọ́ọ̀lù nǹkan gbì. Approach kìíní pàápàá jùlọ tó bá ti ní í ṣe pẹ̀lú ọmọ kékeré. Ìjọba ìpínlẹ̀ Èkó ẹ̀ ṣe léyìí dáadáa o, ọmọ kékeré làwọn ohun tàti kìíní yìí o. Ó bá ẹjẹ́ kó ń bẹ́ ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn ọmọ ológun Nàìjíríà tán ti fẹ̀yìntì. Ẹni sí àwò ẹni sí àwọn ọ̀gá wọn ti ń retí $20,000 fún medical allowance kìíní. Ẹwà àwọn tẹ́ ń wo ìsáwọn jọ̀gà àwọn tán ti ṣiṣẹ́ forí ṣiṣẹ́ fọrùn ṣiṣẹ́ gbogbo àyà ṣiṣẹ́ fomi ara ẹ̀jẹ̀ ara wọn fi gun wọn ṣiṣẹ́ fún Nàìjíríà tọ́lọ́hún kó yọ ìmí ti bá bẹ̀ lọ ìmí ò lójúmọ́ ìmí ẹsẹ̀ kan ìmí ìyọ́ta àbọ̀ sì wà lára ẹ̀ bó ṣe dàgbà tó iná. Àwọn tó fẹ̀yìntì rèé o, ṣùgbọ́n wọn yìí ṣe àwọn olóyè ńlá, àwọn tó yẹ kíjọba gan rántí rèé o. Pension lásán gratuity ní fìyà jẹ lòmíì. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu kan nù wọ́n ya lu Ministry of Finance l'Abuja pé ẹ wá àwọn gbọ́ròyìn kan lánàá àwọn ọ̀gá ológun lẹ́fẹ̀ẹ́ wọn fún ní 20,000 kìíní kan ẹ̀rà bulletproof kìíní fún wọn, àwọn ń kọ́ tẹ́ẹ̀tì ìsan pension àwọn. Committee on Military Veterans Welfare, the Secretary General of Veterans Federation of Nigeria, as well as the Deputy National Coordinator retired members of Nigerian Forces. We are here today at the Ministry of Finance to protest the outstanding balance of 50% payment, which was earlier not paid. We were earlier paid 50% in December 5th, and then we were promised complete payment by the end of December 2024. That was not done. So right now, with the Chairman of Military Pension Board, as you can see, just left here, he has confirmed receipt of payment of the outstanding 50% balance, which is about 23 billion plus. He has further reaffirmed it. Now that has been done, and he has promised that a lot will start dropping today.
kò sówó lóde ìlú lé o èèmọ̀ sówó lóde ọkùnrin ń kígbe obìnrin ń kígbe kálukú ló ń kígbe owó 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 bí Sisi múra o tó wá ká ẹ̀ mọ́lé Bobby bí Sisi bá múra o tó wá ká ẹ̀ mọ́lé a ní mo béèrè ẹ títí ṣé wọn ò jíṣẹ́ fún ẹ ní irọ́ ló ń pa o owó ló ń wá yẹn ìlú ò ní lè mọ́ wa ṣùgbọ́n orin tó yẹ kọ́ mọ́ kọ́ Nàìjíríà nísìnyí ta ló kọ́ assignment wa la fi wọlé lónìí mo kí n tẹ̀sán mo kí n tológun inú mi máa ń dùn ara mi máa ń yá gágá eegun mi máa ń le tí n bá ti fẹ́ wá bẹ́ẹ̀ ni olólùfẹ́ mi ni torí mo máa ń rántí pé tí n bá ti dáàrin yín ìfẹ́lẹ́ máa fi pàdé mi mo dúpẹ́ lọ́wọ́ yín gan mọ bínú mi ṣe máa ń dùn sí yín tó. I am very, very happy with you. Thank you so much. Ìfẹ́ gidi ọ̀pọ̀lọpọ̀ send message báyìí máa ń wò pé n tó tiẹ̀ lè mú yín kọrú mẹ́sẹ̀gì yìí àtẹ̀jíṣẹ́ àti personal one àti eléyìí tí mò ń kà lórí YouTube máa kà máa tún mi kà wípé irọ́ kéèyàn tó lè dúró èmi náà ń kọ mẹ́sẹ̀gì kéèyàn tó lè jókòó kọ mẹ́sẹ̀gì síyàn tó sì sọ báyìí pé báyìí ní tí mo ríre á nífẹ̀ẹ́ rẹ mo dúpẹ́ lọ́wọ́ yín God bless you kọ́lọ́n bá mi bùkún fún yín ní òní wá yín tí ẹ̀ ní wèmí náà tí. ó rẹ̀ káàbọ̀ èní ní ọjọ́ kẹjọ nínú oṣù kìíní ọdún 2025 gẹ́gẹ́rẹ́ January tún lọ́nu owó ẹ̀yin tẹ́ ṣe New Year resolution èmi ò kú nìkan mo sọ pé mo mọ̀ yọ̀ lẹ́sọ́ Ọlọ́run ni Ọlọ́run ni New Year resolution mi New Year resolution tèmi Ọlọ́run ni mi ò ní kẹ́ ẹ mọ́ ni o èèyàn mọ́ plan o ṣùgbọ́n mo ní pláànù tèmi Ọlọ́run ní máa bá mi pláànù ìwá ṣe pé mi náà wà ní àwọn àmúyẹ kan lẹ̀ o irọ́ òkè mọ́ kẹ́ mọ́ rò pé bóyá mo fẹ́ dà yín lágbónú mo láwọn àmúyẹ kan lẹ̀ o ṣùgbọ́n gbogbo àmúyẹ tí mo kọ́ lẹ̀ náà owó pláànù mi gbogbo àfojúsùn mi Ọlọ́run ni mo kó lé lọ èmi náà wá fiṣẹ́ sí o pẹ̀lú ìgbàgbọ́ mi mo fiṣẹ́ sí o torí ẹ̀ lèmi náà ṣe ń béèrè lọ́wọ́ yín pé ẹ mọ́ gbàgbé ọjọ́ tí ń lọ náà nu o ọjọ́ ń rebe àná òòrùn ń rebe àti wọ̀ díẹ̀díẹ̀ àwọn díẹ̀ tí la sì wà àwọn kan sì like procrastination mo jẹ́ kan nù wọn máa ṣe létà má ṣe létà o ṣe ní ìsìn nǹkan tó fẹ́ fi ṣe lè mọ ìpè bẹ̀rẹ̀ rẹ̀ túlẹ̀ bí orin Davido ó dá mo kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí ibà rẹ̀ náà ní ibà dúró lẹ́bẹ̀ẹ́ báyìí nàná èmi náà ní ibà kọjú abẹ́ǹkù ibà gbàǹkọ̀gbì ibà rìn gínigíni tí kú mi yóò ti kú ìmọ̀ ti kó ń tẹ́ ẹ̀mọ́ jẹ́dẹ́ tí wọ́n fi mọ́ rìn gínigíni sẹ́yìn náà ti rẹ́dì tí nínú abala kọ́mẹ́sì ẹ̀sán ọ̀dà àjọrin àwọn gànígàní ni èmi ó rìn gínigíni ẹ̀yin ó rìn mí gànígàní ó yẹ gbábíyálẹ̀ abíyálẹ̀ tí wọ́n rìn àwọn kékeré gànígàní yóò dà fún gbogbo wa ẹ tún lè pè mí ní ibà ọ̀páka tí ń ṣe ọkọ̀ òpèké ibà ọkọ̀ àwọn senior girls àwọn senior girls ti wá yapa lórí bí wọ́n fẹ́ fi ìfẹ́ yìí ẹ fẹ́ fi ṣe mí léṣe ló sì ń dùn mọ́ mi ẹ mọ́ tíkù mi gan tí n bá ti rí ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n mo ní àwọn kan wà ní ìsìn ó dà pọ̀ àwọn kan ti fẹ́ mọ́ àwọn kan wà wọ́n fẹ́ tí ìyá wa ọ̀wọ́n bá gbá imú ìyá wa ọ̀wọ́n sẹ́tìmẹ̀ tí mò ń bá wí ìyá wa mọ́rọ̀múbọ̀ Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n àwọn èèyàn ti fẹ́ dá Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n mọ́ yín lọ́wọ́ o oníkálùkù lọ wá orúkọ tiẹ̀ o ṣèmi náà ni mo wọ́n tó yìí I am very expensive ẹ̀yin náà ẹ̀rẹ̀ wá mi dandan ní kẹ́ ẹ lo Ọ̀gbẹ́ni Bobby mi my angel Ọ̀gbẹ́ni Bobby mi my sweetheart gbogbo ẹ̀ wà ń bẹ̀ ìwọ wá ní ẹ̀ tó ní copyright ti ń bínú o wọ́n sí ẹni o ọ̀ràn mi sẹ́ o ó dá ẹjẹ́ mo wọnú ìròyìn lọ kí wọ́n mọ̀ gbé yín wọbẹ̀ nǹkan ọ̀gbìn ẹ̀jẹ̀ gbogbo àdírẹ́sì ibi tá à ń lọ ẹ ti rí lérèfé ẹ ti rí bó ṣe lọ. àwọn èèyàn náà ló ń sọ̀rọ̀ lórí ti lérèfé tá a lò lánàá láwọn àwọn ọmọkùnrin tó ń bá ọmọ ọdún 13 lò pọ̀ àwọn kan ló ti pẹ́ ṣùgbọ́n bó ṣe pẹ́ tó náà ẹ tún wọn tá a tún mú yọ a tún fi dára wa lẹ́kọ̀ọ́ pọ̀lọpọ̀ ní ò tí ì rí lórí kan ní fídíò pẹ́ ò túmọ̀ sí pé kéèyàn mọ́ fi kọ́gbọ́n ó dáa ẹ jẹ́ máa jẹ́ mọ́ tọ́tọ́ rí yín pẹ̀lú àwọn ìkórìtà tá à ń lọ lónìí gbogbo àwọn bus stop gbogbo ibùdókọ̀ tá a yà gbogbo ibi tá a gbà ni wọ́n àmọ́ fún yín ládírẹ́sì ibẹ̀ báyìí nínú àkórí ìròyìn
alákọ̀ọ́kọ́ ń bẹ̀ táàfin mọ́ dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù èèyàn kan bí wọ́n ní ṣé mi ò jẹ́ ibà ọ̀pàpà parada wọ́n ní mo ní ọmọ ní season tí ọ̀pàpà mọ́ parada òtútù mú ọ̀pàpà ní ìsìn ọ̀pàpà ò fẹ́ parada lọ́wọ́ mi kankan mọ́. Ó dé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹja sáré dé Ìbàdàn lórí ọ̀rọ̀ ti Oríyọmí Alhaji Oríyọmí àti olórí Naomi. Bí ẹjọ́ ṣe lọ gangan báyìí la fẹ́ mú wá fún yín. Ẹ mọ̀ kan ti sún ìgbẹ́jọ́ sí on the 13th. Bẹ́ẹ̀ bó ṣe lọ gangan bí àwọn lọ́ọ̀yà àwọn agbẹjọ́rò ṣe ń sọ objection my lord objection overrule wọ́n ní gbogbo ẹ̀ pátápátá bó ṣe lọ gangan á mú wá fún yín lónìí. Ta ló sọ pé kọ́ mọ́ gba béèlì wọn? Ta ló dúró lórí pé kọ́ mọ́ gba béèlì wọn? Kí ló dé tí ṣé iṣẹ́ rẹ̀ ní í ṣe torí àwọn ni commissioner of justice náà sì ni ta lè pè ní àwọn tí ẹ̀ ní kì í ṣe pà lè pè wọ́n àwọn ní Anthony General fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọ wa wo orúkọ wọn ní sókọ Yorùbá ni bàbá yìí sì ń jẹ́ báyìí à ń bọ̀ ń bẹ̀ lónìí. Kí ló dé tí wọ́n ṣe yarí mọ́ àwọn agbẹjọ́rò àti ilé ẹjọ́ lọ́wọ́ pé wọ́n gbọ́dọ̀ gba béèlì àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ara kan ò sì yá nínú wọn, ara àwọn mẹ́tẹ̀ẹ̀ta gan-an ni, ṣùgbọ́n nǹkan wà ń bẹ̀ tán ló ní ìdí medical attention. Kí ló dé? Kí sọ́n fẹ́ sá lọ ni tán ṣe ebi béèlì ni lẹ́yìn béèlì ẹjọ́ sẹ̀ bẹ̀rẹ̀ ni. À ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la o torí wọ́n ṣe kérésì ní ọgbà ẹ̀wọ̀n nínú àhámọ́ torí wọn tiẹ̀ àti ìlèpè lọ́gbà ẹ̀wọ̀n wọ́n tún kí happy new year ń bẹ̀ náà. Kí ló dé ẹ̀yẹ̀ mójútó kìíní yìí o. À ń bọ̀ ń bẹ̀ kò ní pẹ́ o torí àgbẹ̀yìn débẹ̀ lẹ́sẹẹsẹ. Bẹ́ẹ̀ náà ni a kò ń bẹ̀ nínú àkórí ìròyìn àdúrà la ní ìdí lórí ọ̀rọ̀ yẹn àdúrà gidi nínú ìròyìn táwọn wọnú rẹ̀ lọ́n tààràtàrà báyìí tí ó mọ̀ tẹ̀lé àkórí ìròyìn náà ni o láti gbọ́ tí arábìnrin kan tí orúkọ wọn ń jẹ́ Sàlàkó Àjùlọ tán yarí pátápátá lórí ọ̀rọ̀ àwọn ti service provider iléeṣẹ́ ẹlẹ́rọ alágbèéká tán láwọn fẹ́ fi owó kún owó dátà yín owó tẹ̀ ń rìcháàjì káàdì yín tó sì jẹ́ wípé wọ́n ní bẹ́ẹ̀ bá fi lè gbà kàn án fi 100% kún àlékún owó bí ìgbà tán fẹ́ tán epo wọn ní ilé náà fẹ́ wọn ní ìsìn kì í ṣe pé scarcity o wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ dá yín lóhùn dáadáa ẹ̀rọ yín ó mọ̀ lọ kò ní mọ̀ róòlù mọ́ tán bá sẹ́ndí fídíò sí yín lórí WhatsApp kò ní mọ̀ róòlù mọ́ pé àwọn fẹ́ fi 100% ìtumọ̀ rẹ̀ ní pé bẹ́ẹ̀ bá ti ń subscribe tó bá yẹ pé 1000 lẹ́yìn subscribe fún 1 gig tẹ́lẹ̀ 2000 lẹ́mọ̀sán ní ìsìn ní àǹtí Sàlàkó bá yarí wọ́n wá ní tálàǹtì Sàlàkó tó yarí gan wọ́n wá náwó ẹ̀ ń bẹ̀ẹ́ wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ pé kò lẹ́tọ̀ọ́ kí NCC fọwọ́ sí pé tí àwọn service provider tán bá tiẹ̀ wà fẹ́ gbé sókè. ara responsibility NCC ní pé kàn mọ́ fà wálẹ̀ kàn láwọn ò gbà pé àwọn náà wá lọ ń bá wọn lẹ̀ dí àpò pọ̀ pé àwọn ò ní gbà pé customer is always right pé nítorí ẹ̀ ń táwọn fẹ́ lò nìyẹn ń sìn mọ́ ní ẹ̀rí sọ́ngbà náà wà ábàáyín gbé òkè ábàáyín òkè á jẹ́ gbogbo ayé mọ̀ pé kí gbogbo Nàìjíríà kọ̀ wọ́n ní poor service náà fún yín Nàìjíríà mo lóòótọ́ ni ó sẹ́ndì fídíò sẹ́lómi báyìí lórí WhatsApp ẹ̀ àbí kò tiẹ̀ mọ̀ pé ẹ tiẹ̀ fi fídíò lẹ̀ ọmọ pẹ̀lómi báyìí yóò lọ fún bí 1 minute kó tún tó padà wá ẹlòmíì ó pé ó ti pa nẹ́tíwọ̀kì mo ní ṣé pípa nẹ́tíwọ̀kì wá mí pé kí dátà mọ̀ jò àbí kó mọ̀ jójú bẹ́ẹ̀ lọ ẹ gbọ́ ṣé tán bá pa nẹ́tíwọ̀kì jẹ́ kí dátà jó lọ́njọ́ ó bá mú àwọn èèyàn mi kúrò nínú ó ṣàwà náà rí o. Ó rẹ̀ já kó ń bẹ́ o ẹjẹ́ wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn ológun o níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé àwọn ológun ti ẹ̀kọ́ ẹmọ́ ti ẹ̀já inú ìròyìn Sanwó-Olé láti mú tàwọn ológun wá tí wọ́n pa àwọn ológun lọ rẹpẹtẹ táwọn ológun náà pa wọ́n padà ṣùgbọ́n ó mọ̀ ga o jojúmọ́ náà fi ń pa àwọn ológun àwọn ọmọ wọn yìí náà àwọn young shagro yìí náà sì ń forí kó. Ẹ jẹ́ á lọ sí Abuja níbi tá a ti gbọ́ pé wọ́n ní àdó olóró tún dún bẹ́ẹ̀ o IED explosive wọ́n ló tún dúró wọ́n ló ti pa àwọn èèyàn 4 báyìí 2 ló kọ́ pa ṣùgbọ́n wọ́n ní wọ́n tún ti lé sí wọ́n náà kàn gbọ́ gbáù tá ló tún rè explosion torí àwọn ológun tá mú bọ̀ nínú ìròyìn Sanwó-Olé yìí náà explosion náà ló pa àwọn tó kú ń bẹ̀ ó di àwọn 6 ṣùgbọ́n nínú eléyìí ti Àbújá èèyàn 4 ló kú á mú fọ́nrán rẹ̀ wá wọ́n ti ta ọgbà yíká bẹ́ẹ̀ ará àdúgbò bẹ̀ tó sojú wọn náà sọ̀rọ̀ à ń bọ̀ ń bẹ̀ àní pẹ́ bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn mi àṣàrè di Ẹdó làwa tún gbọ́ wọn ní wọ́n mọ̀ ti pa
aṣọ èsì dalẹ̀ dó mo ní kí ló ṣẹlẹ̀ ṣé Ọ̀pẹ́bolo ti ronúpìwàdà ṣé èbú ẹnu ẹ ti dán mọ́rán tó ti mọ fígọ̀ pé wọ́n ní òun náà ní ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn wọ́n ní Ọ̀pẹ́bolo tún ti gba ọ̀nà míì yọ wọ́n ló ń wo sàkún wípé ìgbésẹ̀ tó ń gbé lọ́jọ́ sí pẹ̀lú bí ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ ọ̀hún tó ní kán lé odidi 18 nínú àwọn sí gbogbo wọn tiẹ̀ ni tán lé wọn dànù tán láwọn sọ́spẹ́ndì wọn ní ìsìn ẹ̀mọ̀pá amúfọ́nrán kan náà tẹ̀lé tán sọ wípé wọ́n ń dọ́gbọ́n gbà wọ́n sínú ẹgbẹ́ APC kan ní kán á máa forí balẹ̀ kán á máa wọnú ẹgbẹ́ APC ṣùgbọ́n ní ìsìn wọ́n ń jọbi ẹni pé àwọn kan lágídí nínú wọn pé àwọn òṣèṣẹ́ kàkà bẹ́ẹ̀ àwọn ò dùn ní PDP pé àwọn ò gba ẹ̀yìn àwọn lòfin Nàìjíríà wà pàápàá jùlọ òfin tí Supreme Court ṣe nípa autonomy mo wá rò pé wọ́n ti wá lọ wọ́n ti lọ yín ilé ìkànnà yẹn Ọ̀pẹ́bolo pé ó lù sí lóòótọ́ o bọ́rọ̀ bá dé kóòtù o lòun náà ló bá rè gba ọ̀nà tó yẹ kó gbà gan láti fi impeach wọ́n ti impeach méjì báyìí wọ́n ní wọ́n sì ń kà á lọ ni àwọn wo ló wá impeach àwọn wo ló lò ọ̀nà wo ló gbé gbà ẹ mọ̀ kó kó ọ̀rẹ́ náà jáde láìsọdún eégún tó ní kán mọ́ nà wọ́n jáde kúrò ní ọ́fíìsì à ń bọ̀ ń bẹ́ẹ̀ àgbẹ̀ndébẹ̀ lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni láti bẹ̀ á tara ṣàṣà á dé ìlú Ọ̀wọ̀ níbi tá a ti gbọ́ tán ní àwọn kan ti para wọn lánàá ṣùgbọ́n báyìí wọ́n ní ọwọ́ ti ń tẹ àwọn kan o wọ́n lé àwọn 19 afurasí ọ̀daràn yìí ní ọwọ́ ti tẹ̀ tán jẹ́ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tán pa tán lọ́wọ́ wọ́n sì fura sí wọn ni ṣùgbọ́n àwọn èèyàn náà nígbà tán ti gbọ́ pé àwọn ọlọ́pàá ló mú ọ̀nà ti ń sọ̀rọ̀ pé ṣé kò ní í dàbí ìtànà tí wọ́n náà mú àwọn tí ń jí irin ojú títì kó l'Àbújá ṣùgbọ́n tó ń jọ bí ẹni pé kì í sàn ṣé wọ́n sì yàn kó à ń bọ̀ ń bẹ́ẹ̀ torí ẹ̀ náà làá náà sì fẹ́ mo fẹ́ fojú fò ròyìn tẹ́lẹ̀ ní ṣùgbọ́n wọn ò ní fojú fò àwọn àsáré dé ìlú kan tó ń pè ní Tibet níbi tí ìjàmbá ilẹ̀ rírì tó ti ṣẹlẹ̀ tó ń pè ní earthquake wọn ló ti pa 95 people mo ní tí ọ̀pọ̀lọpọ̀ sì farapa mo ní àsáré àbí káka ilé nínú ìròyìn sánáwọlé àkànú ìròyìn sánáwọlé bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà látún ti gbọ́ o tí wọ́n sọ wípé Ọ̀gbẹ́ni Bàlá ó jáde lẹ́wọ̀n lẹ́yìn ọdún 4 tó ti lò nú ẹ̀wọ̀n ní àwọn mùsùlùmí Kano náà bá yarí pé yóò padà sẹ́wọ̀n ní 24 years náà fún gẹ́gẹ́ bí òfin sharia kí ló ṣe wọ́n ló post picture kan lórí Facebook rẹ̀ wípé àwọn sì wo sàákún àwọn fi telescope àwọn wò telescope sharia àwọn rí wípé ó lùgbàdì òfin sharia nítorí wípé kò gbé Ọlọ́run tóbi látara Muhammad mo ní sallallahu alaihi wasallam wọ́n ní kò gbọ́ Ọlọ́run tóbi látara Muhammad wọ́n ló ṣẹ̀ sí òfin sharia náà bá ní ẹ̀rẹ̀ fún ní 24 years lẹ́sùn post picture this is a picture yòó lọ́gbẹ́ni bá ní ó dáa nínú àmọ́tẹ́ fòǹsìn náà trial ó lò 2 years in trial nínú àmọ́tẹ́ fòǹsìn náà lòun ó ti deny yín òun ò ṣe ẹ̀sìn mọ́ òun ò sin Allah yín mọ́ wọ́n ní ló bá di kí náà mọ̀ pé kèfèrí ó ti di kèfèrí lọ́dọ̀ tí wọ́n nù wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní ẹnìkan bá ẹ̀pù ẹ̀ ọmọ Ìgbò kan tó nílé iṣẹ́ agbẹjọ́rò ló bá ní kí ló ṣe báyìí kásà báyìí káwòdì ó dà nso ní kóòtù Ọlọ́run nso ní kóòtù Nàìjíríà kóòtù sàríà lélẹ̀ tó lọ́hùn nso ní kóòtù Nàìjíríà gangan náà Nàìjíríà bá gbé ẹ̀wò pé torí kí ni ẹ̀ ń dì fẹ́ẹ̀mù gan ẹ̀wọ̀n ọjọ́ mélòó lọ́rọ̀ kan wọ́n ṣàgbàjáde o wọ́n wá tún gbàjáde tó lógún bá tún ràn náà bá ní ń bó wọ́n ní ṣé kí nìwọ náà tún rè padà sí ń Kánò níbẹ̀ náà tún sí gbogbo bí ló tuntun lójú mo ní òòrè bí Ṣẹ́gun gbogbo bí tuntun lójú rẹ̀ mélòó ló ti tuntun ọdún 4 rèé bí Ṣẹ́gun Ọlọ́run ló mọ̀ yọ Ṣẹ́gun olówó òkèrè rèé bí iye ọdún tó lọ gbogbo nǹkan yóò ti tuntun lójú ìyá rẹ̀ gan tuntun lọ́rọ̀ kan àmọ́rọ̀ bọ̀ ń bẹ́ ò torí ó jọ mọ́rọ̀ sàríà mo ṣe ní ẹni mò ń sábò tí mi ò sábò sí ní tí ò bá dáa kò dáa ní ẹjẹ́ asán tààràtààrà àbọ̀ ń bẹ́ lónìí náà ni kò ní dọ̀la tí ó dé tí wọ́n tún fẹ́ fi dá padà sẹ́wọ̀n tán fi ń lé ẹ̀mí rẹ̀ kiri lẹ́yìn tí ilé ẹjọ́ Nàìjíríà ti dájọ́ èmi ò rí irú eléyìí rí ọmọ anífowó ṣe o ẹjẹ́ á kó ń bẹ́ báyìí o ẹjẹ́ wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ arákùnrin àwọn méjì ni kì í ṣe arákùnrin ni ọmọ méjì sàníyàn wọ́n ní ọmọ Nàìjíríà méjì Olútáyọ̀ Sunday Ogunlaja 39 years àti Abel Adéyìí Dáramọ́lá 37 ìlú Èbó náà wà ní USA wọ́n ní 40 years náà fún wọn báyìí àwọn júrì ti dájọ́ wọn ti deliberate
odidi 3 hours náà lò lórí deliberation wọn. Mo ní tí ń bá 40 years náà fún àwọn méjèèjì. Mo ní kí ni 40 years? Mo ní ìrìn àjò ọmọ Israẹli náà fẹ́ rìn àwọn náà sì tọwọ́ ara wọn bọ́ sọ̀lọ̀. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́, àwọn ọmọ Israẹli náà ti rìnrìn àjò 40 years ìrìn àrè. Ọlọ́run mọ̀ jẹ́ kí àwa yóò bá ní sáà ṣetán àti rìnrìn àrè àti gbọ́n báyìí, àti gbọ́n. Ọlọ́run ó sì yóò mú alàlùyọ, yóò mú wájà gbangba láìpẹ́. Lọ́rọ̀ kan wọ́n láwọn méjèèjì 20 years kí náà ṣe à ń bọ̀ ń bẹ̀ ń tán ṣe odidi $560,000 náà n ò tí ì fẹ́ mọ́ já yín sínú àkórí ìròyìn, mo ti mọ́ já yín sí jù. Mo fẹ́ mọ́ fi yín sí suspense tẹ́yìn bá ń wo Nollywood film tó ní mọ ibi tí ó jà sí. Ó dá àwọn à ń bọ̀ ń bẹ̀ kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà ni nínú ìrìn àjò ìròyìn tòní bus stop tá à ń lọ ní ìsìn ká tó mọ wo abala tí ó mọ kàn ó náà ni bus stop Felix Morka tí wọ́n fẹ̀sùn kàn wípé ó dúnkùkù lájà mọ́ Peter Obi làwọn obedience bá yàbò pé irú kí leléyìí. Wọ́n pè é ní 9-10 ó ní látìgbà tóun ti ń gba kọ́ọ̀lù òun ìgbàlú kọ́ọ̀lù èrè láyé òun ó lóun rò pé Aso Rock ó pè òun lẹ́yìn ìgbà tóun ti kí fún Peter Obi tán ni. Ó ní ṣùgbọ́n wọ́n pé àwọn obedient ní pé ó ní èpè òun ò lè ka yé èpè. Ó ní ṣùgbọ́n àwọn tó dúnkokò mọ́ òun tán dúnkù lájà mọ́ ó ní 400 irinwó ní gbogbo wọn. Mo ní èsì wọn 400 ló fẹ́ gbẹ̀mí ìwọ nìkan kí ló ṣe. Ó ní torí pé ò ní Peter Obi ti kọjá àyè rẹ̀, ó ti kọjá aláìtàn fà fún pé ní tójú rẹ̀ bá rí kó faramọ́. Àwọn náà sì pè ọ́ pé ní tójú tiẹ̀ náà bá rí kó faramọ́. Ibi wọn ló kọ́kọ́ dúnkokò mọ́ yàn ó wá ṣàlàyé ó lóun ò ní bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ ìrántí òun fẹnu wa rọ́ọ̀fù ńgbà náà àmú fọ́nrán rà fún yín kò ní dọ́là. Bus stop táti dúró rè nínú gbogbo àkórí ìròyìn tòní pápápá àwọn àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn abala sanáwọlé ẹ̀yìn ìyá mi Mohammed ó yẹ ẹsẹ̀ cheese ó yẹ mo ti fẹ́ tan flash o ẹsẹ̀ Mushin olóòṣà pákà mo ti yà ní fọ́tò yóò dà fún gbogbo yẹn. Àwọn bàbá wa náà ti ń join ní ìsìn rí àwọn bàbá wa Adébẹ̀rọ̀. Mo ní àkílódé ẹ̀rín rẹ́rìn músẹ́ ni ẹ̀rì kọ́sẹ́ lọ́dọ̀ àwọn ìyá wa. Àwọn ọkùnrin náà ti fẹ́ mọ̀ ṣe ṣíṣ kan lára ìgbà wọn ń wò wá ràn nígbà náà wọn dá sí àṣẹ wọn ti ń bù wọn. Ó dá o nínú abala sanáwọlé ètò ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ náà ni wọ́n ní sẹ́ ti gbọ́ pé kí ni nípa youth conference tí ààrẹ Tinubu tí wọ́n fẹ́ gbé kalẹ̀ lábẹ́ ìjọba wọn fún àwọn youth lórí ọ̀rọ̀ tí wọ́n ṣàfẹ́ wá nǹkan sí fáwọn youth torí wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì ń bẹ̀ lọ́wọ́ o. Wọ́n ní pàápàá jùlọ ìdí tí wọ́n ṣe fẹ́ ṣe ni ọ̀rọ̀ tó bẹ́yìn yọ látàrí ìwọ́de ebi ń pa wọ́n tí wọ́n ṣe lọ́dún tó kọjá. Ìwọ́de tán ṣe láwọn kan youth kan ní ilẹ̀ Haúsá tán na fúláàgì Russia sókè. Àwọ̀ ọjọ́ tán máa mú tàbí tí ìjọba àwọn agbófinró tán máa invite àwọn tí ń lo fúláàgì Palestine ní Ọ̀ṣun State níwò precisely. Lọ́rọ̀ kan wọ́n ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ confab yìí o fún àwọn YouTube ní wọ́n bá gbé máìkì sẹ́nu wọ́n bá tan máìkì fún Sowore wípé Ọ̀gbẹ́ni Sowore ayé lámọ̀ tí ẹ wà nídìí gbogbo ìwọ́de yìí sẹ́yìn náà ò ní lọ ní ẹ̀ní ìdásí ní bo mọ́ fi wé pé nǹkan òun ò ní lọ kí náà ṣe mẹ́ pé sẹ́ẹ̀ ti mọ̀ wípé àwùjọ àwọn tí pàdípàdé àwọn gọ́ọ̀mẹ̀ntì ni pé bí youth gidi ṣe wọ original youth Nàìjíríà bẹ́ẹ̀ náà ní gọ́ọ̀mẹ̀ntì láwọn youth tán máa ń lò pé sẹ́ẹ̀ rántí pé nígbà ìwọ́de yẹn wọ́n lo àwọn youth kan tán fi disrupt ìwọ́de pé àwọn youth yẹn náà fẹ́ kójọ náà fẹ́ wá nǹkan fún náà fẹ́ celebrate wọn pé irọ́ ló bá dé pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ ó tún fẹ̀sùn kan ọmọ ààrẹ o ṣe yìí ó láwọn ọ̀rẹ́ rẹ̀ àwọn pàdípàdé mú ní èmi sì mọ ìkànnù wọn tí ń jẹ́ lẹ́gẹ́rìn àmì bóyá àrò náà ń bẹ̀ mo ní tẹ́lẹ̀ ńkọ́ ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Sowore nínú ìròyìn àkọ́kọ́ nù abala sanáwọlé ẹ bá ń tẹ́sílẹ̀ abẹ́rẹ́ pápá àròjọ mùsùlùkùn. The agenda is to compensate some young people who are in their corner. It's just like saying that the Nigerian government is relating with the National Association of Nigerian Students, and you expect the students to be represented at such table, when the people who are announced leader today mostly are not even students. They are students without institutions. So these young people they are calling to a conference are probably Sheyi Tinubu's friends.
not Nigerian youths, because they cannot afford to have the real youths on the table. If they invite you, would you be there? No, I'm no longer a youth. I might be youthful. Then you represent the youths. Well, you're a mid generation. You're in between the youths and the elders. If I'm invited, I will not go. So let's just be clear about that, because I know in advance that this is a joke. And this is the same thing I said about the conference that Obasanjo held, the same thing with Jonathan's conference. So if nothing came out of those conferences, because they've been pre-planned to fail, nothing will come out of this. But, you know, they want young people to feel like, oh, they belong. So you come to a national youth conference, of course, they will get it live streamed, you know, they will get them compensated. And at the end of it, nothing will come out of it. If youth want to take over power in this country, they don't need a youth conference. They need to bond together. Ó lẹ káàbọ̀ padà òun náà ni ẹ ti gbọ́n yẹn ànípẹ́ lórí ìyẹn báyìí ẹjẹ́ wa mọ́ lọ sọ́dọ̀ PDP àwọn PDP àti Labour wọ́n pariwo sókè wọ́n ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní odidi 55 billion naira láàrẹ yín náà fẹ́ fi gbọ́ bùkátà àwọn private jet táàmọ̀gbà tán rà táàmọ̀gbà tí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àwọn sínétọ̀ tán buwọ́lù akànṣá àgbọ̀pọ̀ wọn ti ra presidential jet ni wọ́n ní 55 billion naira wọ́n ní kí ló dé tẹ́yìn ọmọ Nàìjíríà tẹ́ẹ̀kì fààyè lẹ́kẹ́ mọ́ kábọ́jẹ́ẹ̀tì wọ́n ní ìwé tó pọn dandan fún ọmọ Nàìjíríà lọ́dọọdún ni bẹ́ẹ̀ bá kàwé mi òyìnbó sì ti sọ wọ́n ní bẹ́ẹ̀ bá fẹ́ fi nǹkan pamọ́ fún ọmọ adúláwọ̀ fún Africans wọ́n ní ẹ mọ̀ wulẹ̀ rèé fi sórí àpòrán tí bàtà mọ́ fowó sábẹ́ kápẹ́ẹ̀tì sì mọ́ sweat mọ́ làágùn abẹ́ẹ̀mọ̀ kápẹ́ẹ̀tì gangan ni ò kì í ṣe rọ́ọ̀gì o tá a mọ́ fowó pamọ́ mọ́ jí owó nígbà mọ́ jí owó ẹ̀gbọ́n mi nítorí yóò mọ̀ fi pamọ́ léra wọn ni nígbàtà àti jákòlò rẹ̀ títí àti já yóò wà mọ́ fi owó yóò mọ̀ tó léra yóò mọ̀ téèyàn bá fẹ́ fowó pamọ́ sábẹ́ kápẹ́ẹ̀tì ó lè ló mẹ́sí ó lè tó ó tẹni ó tẹ bí kápẹ́ẹ̀tì rẹ̀ fúnra rẹ̀ ó sì ní tẹ́ sójú kan torí yóò wù ú máa bá ti ń gbálẹ̀ rẹ̀ wíkan báyìí mo ti rí pé nǹkan kan wá owó ti wà ń bí n ò yí ń kó gbogbo mi kó gbogbo rẹ̀ tán mo ń jẹ́wọ́ báyìí mo lè ti bá rí mẹ́wàá ń bẹ̀ tán tó tẹ̀léra wọn mo lè yọ bí méjì ń bẹ̀ òun náà ní ẹni tí ò mọ iye tó fi bẹ́ẹ̀ kàn sí abẹ́ kábẹ́ẹ̀tì ń sáré fi bẹ́ẹ̀ ni. wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní bọ́n bá máa fi nǹkan pamọ́ fún ọmọ Nàìjíríà tàbí ọmọ black torí pé wọn kì í kàwé ó ní ẹ̀yin ẹ fi sábẹ́ ìwé ó ní ẹ̀yin ẹ fi sí àárín ìwé ó ní kò sẹ́ni tí ó mú bó sogún ọdún bó sọgbọ̀n ọdún níbẹ̀ náà lẹ́ẹ̀bà mo rántí ewé kan tá a máa fi sí àárín ìwé nígbà náà tí máa wù láàárín ìwé mo rántí ewé yẹn náà báyìí tó bá àárín ìwé la máa fi sí yóò máa wù yóò máa yọ ẹ̀ka. lọ́rọ̀ kan wọ́n sọ wọ́n ní inú bọ́jẹ̀tì wọn kó nǹkan pamọ́ síbẹ̀ gan-an èwo àṣìmú kan wá fún yín lánàá tán náà fẹ́ mọ́ fún àwọn ọ̀gá ológun tó ti fẹ̀yìntì 20,000 medical allowance kì í ṣe káàsì o ṣùgbọ́n wọ́n fẹ́ mọ́ fún wọn ní medical allowance $20,000 inú bọ́jẹ̀tì ló wà ìmí ìlà tún ti wú jáde àwọn PDP courtesy PDP and Labour ń jọ pé wọ́n wá ń ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ báyìí gẹ́gẹ́ bí opposition tàn jẹ́ iṣẹ́ tí opposition máa ń ṣe nìyẹn wọ́n ní 55 billion náà fẹ́ fi ṣe maintenance ẹ mọ̀ bẹ́ẹ̀ bá ra mọ́tò ló gba maintenance jù ilé gan igba maintenance púpọ̀ tó mọ́tò ojoojúmọ́ lọ́mọ rẹ̀ epo sí àfi tó bá gbé jáde lẹ́yìn epo táyà ń jẹ ó change táyà nígbò bá máa fi di oṣù mẹ́fà kan nǹkan lè gún bírèkì náà kíní brake pad náà ń jẹ bó ṣe ń tẹ bírèkì oúnjẹ bẹ́ẹ̀ náà ni bó ṣe ń tẹ acceleration tí ń yọ̀ mọ́ ẹlẹ́sẹ̀ tó kún bọ̀ tẹ́ ń pè mọ́tò tuntun Nàìjíríà n ò wí o ṣùgbọ́n lọ́rọ̀ kan mọ́tò máa ń jẹ owó gan-an láti maintain wọ́n ní bẹ́ẹ̀ náà ni presidential jet àti tààrẹ àti ti gbákejì wọn àti ilé ìtàn páàkì ilé ìtàn lò 55 billion kàn tí ẹ wo èèyàn kan ṣoṣo kan fi tún ayé rẹ̀ sí ṣùgbọ́n sáà ní káàrẹ náà mọ́ maintain jet wọn lọ́rọ̀ kan àwọn amúyìnròyìn wá fún yín ní o àní pẹ́ńbẹ̀ ó dá àwọn ẹjẹ́ kún mẹ́jẹ́ wá sáré dé ibi tá à ń sọ ta ní àwọn ọmọ ológun ti kú ẹjẹ́ adé Borno ló ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Borno wọ́n ní wọ́n pa 10 nú àwọn o ṣùgbọ́n àwọn náà dáná padà àwọn sì pa 24 34 terrorists làwọn pa wọ́n níbi ìbá ṣe wípé wọ́n ju àdó olóró tán pè ní IED explosive pé wọ́n bá mọ́ rí àwọn pa nítorí wọ́n rò pé àwọn fẹ́ wá ránró àwọn fẹ́ gba ọ̀nà ẹ̀bùrú torí láìpẹ́ yìí làwọn pa àwọn ọ̀gá wọn
àwọn kọ̀mándà wọn wọ́n ní àwọn ISWAP làwọn eléyìí terrorist náà nìyẹn Islamic Western wọ́n fẹ́ bà orúkọ Islam jẹ́. àwọn náà jẹ́ the Islamic State West African Province officially known as ISWAP. àwọn gangan nìyẹn Islamic State West African Province acronym wọn ni wọ́n jẹ́ ó jẹ́ àpèjẹ́ wọn ní ISWAP. àwọn náà ń jẹ́ Boko Haram. àwọn gangan ìbátan Boko Haram ni wọ́n militant terrorist group ó ní wọ́n náà ń pè wọ́n ní Waliyat Gar Ifrigiya wọ́n ń pè wọ́n bẹ́ẹ̀ náà. àwọn Salafi jihadis tán láwọn náà ní Islamic State. ẹ kàn ń rò pé bóyá náà Yorùbá àti Yíbò nìkan náà ń wá orílẹ̀-èdè, àwọn eléyìí náà ń wá orílẹ̀-èdè Islamic. irú eléyìí tí mufti ń wá òun làwọn ISWAP ń wá, òun làwọn Boko Haram wá. wọ́n sì ní ìtumọ̀ Boko Haram náà ní book haram, ìyẹn ni wípé ìwé ọ̀làjú, pé haram ni, pé ọ̀làjú haram ni. book ìmọ̀ nípa ìwé nípa western world wọ́n ní haram ni. ẹ wá bá ń gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tí mufti ń pariwo, ṣé kò jọra wọn, ṣé kò rí bákan náà? ó dà á tó gbọ́n. àwọn ideology ó náà sì sọ ó ní ideology làwọn ń tẹ̀lé, ìyẹn mufti ó ní ideology làwọn ń tẹ̀lé, ideology of the Islamic State. ara Boko Haram náà sì ti jáde, wọ́n split látara Boko Haram ni. lọ́rọ̀ kan iléeṣẹ́ ológun làṣà láwọn pa ọ̀gá wọn, pé àwọn náà wá sàṣàlà fún ẹ̀mí wọn, ṣùgbọ́n wọ́n pa àwọn 6 nú àwọn náà sì dá iná padà, àwọn pa 34. bẹ́ẹ̀ náà làwọn tún rí AK-47 gbà, ìbọn AK-47 wọ́n ní gbogbo eléyìí táwọn gbà jẹ́ 23, àwọn tún gba 200 rounds of ammunition àti nǹkan ọjà, nǹkan olóró mi àtàwọn ọ̀kadà lẹ́yìn táwọn gbẹ̀mí àwọn 34 nù wọn ni ó dà mọ́ bá tún gbàbọ̀dẹ̀ torí ní ìsìn làwọn Haúsá ó tún ní wọ́n ti ronú pìwàdà. lẹ́yìn náà ni Buba tó jẹ́ ọ̀gá ológun ó ní ìkanra ni wọ́n fi ya lu àwọn pẹ̀lú ọ̀kadà àti ọkọ̀ tí wọ́n gbé wá. ó ní ṣùgbọ́n wọ́n kábàámọ̀ nítorí wípé wọ́n bá wọn lákọ. ó ní wọ́n wá láti ránró ní o pẹ̀lú àwọn ọ̀gá wọn táwọn pa. ó dẹ̀ jẹ́ àwọn nínú ìròyìn sánáwọlé mi lọ. nínú ìròyìn sánáwọlé mi náà láti fún yín ní update àti reconfirmation amúròyìn kan wá fún yín ní ìjẹta kọ́ ní àbáná. ìjẹta ni ó jẹ́ níbi tá a ti sọ wípé ọ̀gbẹ́ni kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Nathaniel Bassey tó ní òun fẹ́rẹ̀ pàfọ́ọ̀mù fún Donald Trump níbi inauguration rẹ̀. ó ti wá jáde, ó ní lóòótọ́ òun lọ sí Amẹ́ríkà, òun fẹ́ lọ pàfọ́ọ̀mù, ó ní ṣùgbọ́n kì í ṣe ìjọba ló fi ìwé pè ń wo. mo wá ní kí ìjọba ò fi ìwé pè ọ̀kílẹ̀ wá ń fi presidential inauguration sẹ́yìn ń tán pé wọ́n ní bọ́n ṣe wọ́n ṣe ní ọdọọdún mẹ́rin síra wọn nìyẹn, pé gbogbo ìjọba tó bá ti wọlé l'Amẹ́ríkà ó ní àwọn lọ́mọ ṣe nǹkan kan tó ń pè ní breakfast night vigil, wọ́n ṣàpè lóko kan. ó ní mi ò lọ láti lọ pàfọ́ọ̀mù fún Donald Trump o, ohun tá a fẹ́ lọ ṣe, ó ní ó kàn gbé orúkọ president lórí ni o, ó ní kò wà presidential o, ó ní kò ní nǹkan kan ṣe officially pẹ̀lú inauguration president Donald Trump. lóòótọ́ látara orúkọ rẹ̀ presidential prayer breakfast tí mo fẹ́ rántí nù, prayer breakfast. gbàdúrà ẹ̀ tó ń jẹ breakfast mo sí ẹni mo mọ̀ torí ẹni fẹ́ mọ̀ ní kò rí bẹ́ẹ̀ mo jẹ́rìí àwọn ọmọ mi kristẹni mọ ìwà ìsinmi kristẹni akọrin yẹn lánàá. orin tí mo kọ lónìí ọmọ gbàgbé o, ta ló kọ o? ó ní non-official àti non-governmental ni o, ó ní ìjọba Amẹ́ríkà ò mọ̀ sí o, ó ní àwọn kọ́ ló sì fi ìwé pè wọn o, ó ní àwọn kristẹni àjọ kristẹni kan náà máa ń gbé kalẹ̀, ó ní àwọn náà fi ìwé pè wọn o, ó ní ṣùgbọ́n ó sáwà presidential náà wà ń bẹ, ó nítorí Trump náà ni náà ṣe fẹ́ lọ sí, ó ní ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà kò mọ̀ sí official, àwọn kan náà gbé kalẹ̀. orílẹ̀-èdè Amẹ́ríkà mọ̀ sí kí wọ́n tó lè fún visa pé kó wọlé wá ṣe nǹkan fẹ́ ṣe, ṣùgbọ́n nígbà jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ó ti ṣẹlẹ̀. ó lè jẹ́ sáré ní Kano báyìí ó ṣàti clarify ẹ̀ wọn làwọn náà ní ká mú padà wá fún yín. ẹ jẹ́ wá dé Kano báyìí olùbí tá a ti gbọ́ wọn ní gbàdán gómìnà wọn sorí kodò ó ń wò sí ẹyẹ wọn ní ìbànújẹ́ dorí àgbà rẹ̀ kodò mú ní kí ló tún ṣẹlẹ̀ sí gọ́vnà Abba Yusuf. wọ́n ní lẹ́nujọ́ mẹ́ta yìí ni ó fi àwọn kan joyè tó fi wọ́n fún wọn lápọ̀ìntmẹ́ǹtì. wọ́n ní ìkan wà tó fún ní
adviser on works wọ́n náà ṣe appoint ẹ̀ ní wọ́n ní orúkọ rẹ̀ a máa jẹ́ Ahmad Bunkure wọ́n ní special adviser on works ni wọ́n ní kò pé ọjọ́ kan tán tó gboyè tí ògo rẹ̀ búyọ ní ìpínlẹ̀ rẹ̀ wọ́n ní ló bá jẹ́ Ọlọ́run ní pé mo ní àwọn arógbogbò jẹ́ wọ́n ti rógo rẹ̀ wọ́n ní mọ́sọ̀ bẹ́ẹ̀ mọ́ wọ́n ní àmúwọ́ Ọlọ́run ni mo ní àmúwọ́ Ọlọ́run ní kíni wọ́n fi ọ́ joyè ní ìsìn kò pọ̀jọ́ kan kò pé 24 hours ó sì papòdà wọ́n sàn bára wọn kẹ́dùn bẹ́ẹ̀ báyìí o mo ní ó dá wọ́n wà á fi tó àwọn tèmi létí o torí ara àjà lẹ́yìn wà o ká mú mọ́ ara ròyìn tá a kà lónìí. eléyìí láwọn fi káde gbogbo ìròyìn sánáwọlé ńlẹ̀ o ogun díẹ̀ o ẹ̀yà sáré dé Amẹ́ríkà náà ní lọ́dọ̀ Trump àwa àkọ́kọ́ ní yà lọ́dọ̀ Trump à ń yà lọ́dọ̀ Trudeau àbí ìmọ̀ọ́kọ rẹ̀ pé dáadáa Prime Minister wọn ní Canada ó ti wá dá padà ó gbéná wojú Trump gan pẹ̀lú ọ̀rọ̀ àlùfànṣá tó ló sọ sí àwọn wípé Trump náà ń lanu pàgà ó ní yìnyín kì í jábọ́ lọ́rùn àpáàdì ó ní láíláí kò lè jábọ́ kò lè ṣẹlẹ̀ mo ní bó ló ṣe mọ̀ ó ní yìnyín ò lè jábọ́ ń bẹ̀ ó ní kò lè ṣẹlẹ̀ láíláí kò sí ohun tó lè mú kí orílẹ̀-èdè Canada padà di ìpínlẹ̀ kan ní inú orílẹ̀-èdè United States of America lánàá òde yìí ni ààrẹ orílẹ̀-èdè America tuntun tí ó gorí oyè lọ́ndì 20 sọ̀rọ̀ àlùfànṣá sí orílẹ̀-èdè tó súnmọ́ wọn pẹ́kípẹ́kí ó ní kò bá dára kí wọ́n wá darapọ̀ mọ́ àwọn gẹ́gẹ́ bí ìpínlẹ̀ ibi tí ẹ̀rọ tó ń fi ṣe yẹ̀yẹ́ ni torí ó mọ̀ ta sí bọ̀bọ̀ yẹn gan àṣé kò fi ṣe yẹ̀yẹ́ àṣomú ń bà á dà ó ní àti pé tó bá kọ̀ òun máa gbégbèsè nípa ọrọ̀ ajé tó da àwọn pọ̀ pé òun sì máa fojú wọn winá tó ń bá dórí oyè eré ni àwàdà ni eléyìí ló fa ọ̀rọ̀ yìnyín tí àti ọ̀run àpáàdì tá a fi wọlé tí ọ̀gbẹ́ni Prime Minister àwọn Canada tó fi dá padà fún wípé pé irú ìwọ̀síwò lélẹ́yìí Prime Minister Canada tó tètè dá padà pé ní kí amọ́sá ní wàrà sísà pé kí Trump kó tutọ́ rẹ̀ dànù ó ní kò sí ohun tó jọ àwọn ó ní kọ́lọ́ má jẹ́ káwọn rí àpadà sí búburú o èmi àtàyà náà wá ń gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò wá fi hàn dáadáa wípé ojú ìmọ̀lẹ̀ Trump ò kúrò lọ tí ó wọ́n ní inú Amẹ́ríkà náà ní Canada ti gba òmìnira mo ní ṣe lóòótọ́ àti pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olórí yìí ló ń hùwà bí ààrẹ orílẹ̀-èdè Russia toró ná ojú rẹ̀ kúrò lára Ukraine àtàwọn ìlú kéréje orílẹ̀-èdè kéékèèké tó wà lágbègbè rẹ̀ òun ní ṣe big brother fún wọn. bó tilẹ̀ jẹ́ wípé ogun lòun fi ń lé àwọn orílẹ̀-èdè tó wà lágbègbè rẹ̀ kiri nítorí rẹ̀ làwọn ààrẹ orílẹ̀-èdè náà fi ń dìgbẹ̀wò dání lọ́dọ̀ Putin ṣùgbọ́n ogun ọrọ̀ ajé ni Trump ló máa fi ja Canada báyìí ó lóun máa gbé tàríìfù burúkú lé wọn lórí kò sì ní fọ́nì kí ló lè mú kí ààrẹ orílẹ̀-èdè míì fẹ́ gba ìlú onílùú àbí Trump náà ti fẹ́ máa hùwà àwọn Fúlàní ni àwọn lamọ̀tàn mọ́ gbà lọ onílùú káàkiri bí ṣùgbọ́n àyà wa ń já mi sí pé ọ̀gá mi ìṣẹ́kí ìdédé ṣẹ́ ohun kan ló máa fà á mo ní lóòótọ́ ni ọ̀rọ̀ bọ́dà ló fà á Trump ti dúnkokò mọ́ olórí ìjọba Canada pé tí kò bá mójútó ọ̀rọ̀ ààbò ẹnubodè máa gbé bàbá ńlá àti ìyáláyà owó orí dìde ìyẹn tàríìfù sórí ọjà tó ń wọlé jáde láti Canada sí USA ó dàbí ẹni pé Trump ò fẹ́ fọwọ́ gbẹ̀fẹ́ ó wá ń jọ bí ẹni pé Trump ò fẹ́ fọwọ́ gbẹ̀fẹ́ mú ọ̀rọ̀ yìí o ṣùgbọ́n Canada náà ti dún mọ́ Trump pé ẹnìkan ìjáwádé èmi dé lèèyàn kan máa jẹ́ mídẹ̀dé kò ń ṣe adẹ̀dẹ̀ ó léèyàn kan ìjáwádé kéèyàn kan wá dé ń sìn kan ni àti dé o kó mọ̀ dá nìkan sọ̀rọ̀ kó mọ̀ dá nìkan dára rẹ̀ lóhùn ó ní àwọn jọ máa lùsì ni tó bá sì jẹ́ pé kàn jèrè náà ni àwọn ó jọ jèrè ó ní ọwọ́ tí Trump bá gbé wá lòun ó gbé padà fún un pé sọmọ wípé òun ṣẹ̀ṣẹ̀ kọ̀wé fipò lẹ́ni ṣùgbọ́n ó sì di March kóun tó kó ń bẹ̀ ó ní Trump ó sì ti wọlé ó lóun ó fi àwọn ìlànà kan lẹ̀ kóun tó kó ń bẹ̀ ó ní ọwọ́ tó bá gbé wá ni àwọn máa gbé padà fún un wọ́n wá sọ àwọn oníwádìí onímọ̀ ní ọjà tó mọ̀ tó $2.5 billion ló ń kọjá láàrin orílẹ̀-èdè méjèèjì ìyẹn dọ́là àti Amẹ́ríkà ní kìí ṣe ti Canada ṣùgbọ́n wọ́n ní bírin bá kanrin ìkan tẹ̀ fún kan ní ọrọ̀ ajé USA ó mọ̀ lè gbé ọrọ̀ ajé Canada mi bí ìgbà tí ayán bá gbé ràmì ní o bẹ́ẹ̀ ni ó ṣe rí o ṣùgbọ́n ọrọ̀ ajé Canada náà ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn o bó lè jẹ́ wípé ipò kẹwàá ni wọ́n gbé lágbàáyé ó tóbi ju ọrọ̀ ajé ìlú míì lọ lẹ́ẹ̀mẹrin. àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ láàrin Trump bó ni Trump náà ṣe fẹ́ gba ìlú òǹlù
orílẹ̀-èdè tó ní sovereignty wá ní kan wá di state èmi náà wá ń wò pé ṣé nàìjíríà náà ò ní lọ di state ní UK ṣé nàìjíríà ò ní lọ pàdé àpòpọ̀ kan kú lọ darapọ̀ padà mọ́ UK ọ̀nà jí síra wọn àwọn tiẹ̀ ti kú òun rándanrandan àti ìgbàgbé Yorùbá nation ó ti kú ọ̀nbẹ. ó dà ní ìrìjú báyìí lọ́nà ọ̀bàlá sáná wọlé ó dùn mọ̀ràn ní pápá àpàlà ìfẹ́ àkóso fún ẹgbẹ́ abọ́dì sọ́dọ̀ brọ́dà mi bọ́dà àyà ó yẹ bọ́bí àwọn ọmọ mi ń dúró dé àwọn dádì wá bí ó yẹ wá bí adébẹ̀jáde kó bọ́bí ó bẹ̀rẹ̀ àṣàkárà nù pàtàkì gan. ó dáwọ́ nínú abala comment section fún tòní Ajara Salako wọ́n ní Ìyálédòkun ló kọ orin o ọlọ́run sẹ̀mí mo sì fẹ́ gba ẹ̀san ní tèmi ẹgbàá o ní tààràtààrà ìyá wa tó ń béèrè question yẹn ṣe ti rí i pé wọ́n ti dárúkọ evangelist Níyì Adédòkun àwọn náà kọ́ o. bẹ́ẹ̀ náà ni àtìyáwá Ṣọlá Òdùmọ̀sùn wọn ní ó dàbí ẹni pé ààrẹ ti ní dementia o àwọn àgbàlagbà ní jẹ́ bẹ́ẹ̀ given $20,000 medical allowances kí ló dé tí wọn ò lè lọ sí hospital Nàìjíríà ó ga o wọ́n kàn waste owó tí wọ́n yá káàkiri òótọ́ ni wọ́n yá owó ìní o ogun ọ̀run máa fi àjẹ́ gbogbo àwọn ọlọ́jẹ̀lú yìí àmì bẹ́ẹ̀ náà ni Adémọ́lá Samuel wọ́n ní owó tí ó yẹ kí wọ́n fi ṣe iná omi ilé ìwé ilé ìwòsàn ọ̀nà pàtàkì iná tí iná bá wà gbogbo òwò ní ṣíṣe òwò a máa rí iná ṣiṣẹ́ wọ́n tún lọ kó owó ìlú fún àwọn tí ilẹ̀kọ̀ ọ̀dà àwọn olè àti bá NVC. bẹ́ẹ̀ náà ni at Amazing Grace wọ́n ní these are some of the society evils that Oriyomi was exposing that's making his detractors to wish him jail term. Honestly Yorùbá ronú o wọ́n ní olóòótọ́ ìlú ló sì ka ìlú ayé kò tọ́ ẹ̀yẹ kan ní jẹ́ bẹ́ẹ̀ ó sì ní ìtumọ̀. To move forward we have to wake up from evil slumber of envy wickedness and lack of genuine love for one another ibi tó tán sí nù ó ti gùn jù. My best friend from Florida Lugubayo wọ́n ní All Star wọ́n ní Ọlọ́run sẹ̀mí song was released 1986 by evangelist Níyì Adédòkun. He was born August 27, 1948. ó dá o ẹ̀yin náà lẹ́ni àmọ́ túṣu désàlẹ̀ kòkò wọ́n ti fi ṣe example fún wa báyìí. He lived in Ilesha in my Osun state of Yoruba nation. He graduated from University of Ilorin as educational management. He has more than 30 albums. He is a father, pastor, and motivational speaker. Mẹ́ra fìjẹ̀sà ṣeré your best friend from Florida aráàlú yín ni ṣùgbọ́n yàtọ̀ sí yẹn bàbá wa yìí ló ní ká sọ fún àwọn èèyàn wa tí wọ́n bá ti ń dárúkọ àwọn legend wa nílẹ̀ Yorùbá kán mọ̀ bá a túṣu désàlẹ̀ kòkò nǹkan tó bá mọ̀ ń pa wọn kán mọ̀ fi kún. At Josephine Fadirepo wọ́n ní God bless you Ogbeni Bobby the song Ọlọ́run sẹ̀mí is by Níyì Adédòkun ẹgbàá o God bless you too. At Akindele Olateju wọ́n ní good morning to you 2024 award winning Ogbeni Bobby really evangelist Níyì Adédòkun ni ó kọ orin náà o ṣé àwọn mufti kò rí àwọn tó ń fi ipá bá àwọn ọmọ 13 years sùn my regards to her àyà ń gbọ́ yín o wọ́n ìrírù nǹkan bẹ́ẹ̀ yẹn. At Adémọ́lá Samuel wọ́n ní Bobby ẹ̀kú iṣẹ́ o àbọ̀ Ọlọ́run á máa pẹ̀lú yín o àmì Ọlọ́run á máa tún ohun yín ṣe àmì o Ọlọ́run ayọ̀ Naomi àti Oríyọmí nínú oore tí wọ́n ṣe tó fẹ́ dibi mọ́ wọn lọ́wọ́ o jọ̀wọ́ gọ́vnà Mákindé ṣàánú fún wọn o ẹ jọ̀wọ́ ẹ bá wa gba Yorùbá nation Ọlọ́run ti gbà fún wa. Manifestation rẹ̀ là ń dúró dè ó sì ti tẹ̀ wá lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni at Megola Níyì Adédòkun ni ó kọ orin ti alẹ́ yìí o ẹ̀kú iṣẹ́ o Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run mọ̀ ní iṣẹ́ o kí iṣẹ́ wo làwa mọ̀ sí. At bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní cheese yémi sọ fún mi láwọn bàbá náà ti wọ́n ti join cruise yẹn náà ti ń ṣe cheese eyín wo lẹ wá lò síta eléyìí ò wá pọ̀ jù eyín tóbi o mo ń ṣe ni o Victor tẹ lo ní o at Mercy Brown ìyá mi rèé from Netherlands wọ́n ti join member wọ́n ní ọkọ àwa senior girls ṣé wa ó mo wà màmí ẹ kó ètò wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ ó pọ̀ rẹpẹtẹ èmi ló kàn should focus on agriculture and improving the security of Nigeria instead of wasting money on bulletproof SUV. Nigeria has the potential to be a tourist country abẹ́ẹ̀rí òótọ́ ni àìmọye tourist center Nigeria ìrìnjẹsà wà ń bẹ́ẹ̀ orí òkè tó wà ní Abẹ́òkúta yìí lẹ́gbàá
mo ti gbàgbé orí òkè. Nigeria has the potential to be a tourist country. We are blessed with natural resources and good weather. So much waste and displaced poverty. Been a week of snow here. Lots of love from Scotland. Wow. Ẹ mọ gbádùn snow, mo ti sọ inú freezer la wà. Ẹ mọ fresh lọ ìyá mi. Àti yàwá Olúfúnkẹ́ Fájìmọ́lú wọ́n ní Bobby, let Seyi Makinde face his Fulanis and leave CIS Adeyemo out of this. Can you see the life of these little girls being bàjẹ́ by Ọbásanjọ́ Tinubu regime? It's a pity. Àwọn olórí yẹn ò mọ̀ rí gẹ́gẹ́ bíi pé àwọn làwọn ń ba ayé àwọn ọmọ ìjẹ́. Àwọn ọmọ tẹ́sí ń wò wọ́n lè jẹ́ ìyàwó president lọ́la. Bẹ́ẹ̀ náà ni Fatima Abubakar, my lecturer, wọ́n ní òdodo ti tán ní Nàìjíríà. Ǹjẹ́ irú ayé rere báyìí tún lè padà wá bí ń bo ẹ̀ ń bá kọjá àtà tó ní kán bó ń fowó sẹ́gbẹ̀ẹ́ àtọjà tówó ti lọ́nu. Ra ọjà kó fowó sílẹ̀ láìsí ọlọ́jà ń bẹ̀. Ìyẹn tún di ayé Oòduà nation yóò dáa fún yín. Kì í sáyé àtúnwá ayé Oòduà nation ayé Yorùbá nation. Bẹ́ẹ̀ náà ni at Minalaw Nọ́yà náà ni wọ́n ní ayé ti bàjẹ́ o ọmọbìnrin èyí pọ̀ Yorùbá nation no going back. At Kenny Boy wọ́n ní they will not do anything for them. Is it not Nigeria? Are they not Fulani? Don't worry yourself, they will leave them immediately. Ṣé àwọn tó jí irin lẹ̀ ń bá wí yẹn àbáwọn ọmọ tó kó ìbásùn fáwọn ọmọ kéékèèké? At Ààrẹ Joseph wọ́n ní Bobby, my man, Evangelist Níyì Adédòkun ló kọ orin yẹn o, ẹgbàá o. At Abọ́láńlé Ògúndọ́lá mo mọ́ dúró de kọ́mẹ̀ntì wọn ni wọ́n máa ń fi àmì ilé gidi ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Nàìjíríà panilẹ́kún púpọ̀ lórí àìṣòdodo àfi kí Ọlọ́run gbàgbọ́. Evangelist Níyì Adédòkun ló kọ orin yẹn o. Ọlọ́run sẹ̀mí mo sì fẹ́ gba ẹ̀san ní tèmi, orílẹ̀-èdè Yorùbá no going back. Kẹ́kú iṣẹ́ o Ọ̀gbẹ́ni Bobby àti àyà, love from my family. Ẹ mọ́ bá ń kí gbogbo ẹbí pátápátá kí n mọ́ gbọ́ ni o. Àti yàwá Mary Alamu wọ́n ní wọ́n ti tú adìẹ ìrànà fún Babangida. Babangida náà lẹ́kọ̀ọ́ ìbàbá ń kí ẹ wá tún bírèkì ẹ̀. Wọ́n gbé pósí rẹ̀ kò kú ní ṣùgbọ́n wọ́n lápasáyé. At Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ń gbádùn yín o. I am hooked to your show. I really enjoy listening to you. Funny man. Wọ́n rẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù mẹ́rin aládùúrú. Bẹ́ẹ̀ ṣe lẹ́ hùkù sí show yìí tẹ́ ń gbádùn wa. Wọ́n fi gbòòsà mẹ́ta sí. Ó dà yọ̀ dáa fún yín. At Maria Adéyẹyẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà gbé wa débẹ̀ ọkọ̀ arúgbó ẹni tó kọrin tòní ní Evangelist ní Adédòkun lórí àwọn tí wọ́n jí irin ojú títì yọ. Àwọn ọlọ́pàá ní láti arrest àwọn tí wọ́n máa tà á. Yorùbá ní ẹni tó gbépo lájà kì í sọlẹ̀ bí kò sí ẹni tó gbà lọ́wọ́ ẹ̀. Love your program. Wọ́n tẹ love rẹpẹtẹ. We love you too. Àti ìyàwó Elizabeth oyè ní àwọn náà Ọ̀gbẹ́ni Bobby ríà I miss you. Èmi náà miss yín ó ti tọ́jọ́ mẹ́ta lóòótọ́ o. Eyes àyà ìyá mi lákùrẹ́ doing. Let's forget about àwọn lókàn is trying to shout their mouth against 2027. Kí Olúwa bá wa gba Alhaji Oríyọmí Naomi àti principal o. I just lost one. Wọ́n láwọn pàdánù ìkànnà àwọn ẹbí àwọn Nàìjíríà láàárọ̀ yìí. Abẹ́ẹ̀rí wọ́n ní wọ́n lè provide oxygen táwọn èèyàn ń gbé kiri rìn bí wọ́n ń gbé kiri tá ẹ máa rí kinní nímú wọn. Ṣé rí Nàìjíríà Ọlọ́run ṣàánú wa o. Ẹ̀yin lákì o ẹ kú ara fẹ́ra kú o ẹ kú ara fẹ́ra kú ìyá mi. Ó dàbẹ́ náà ni Àtìmísọ́lá pé wọ́n ní ẹ kú ṣẹ́ o Bobby ìbejì rẹ àyà ń kọ́ ó wà. Bobby báwo la ṣe máa sọ̀rọ̀ Nàìjíríà yín o ìbò sí o over 2 million Nigerians are suffering, hungry, vulnerable, depressed. No job available, nothing worthy. Food is too expensive. These politicians are hoarding billions for themselves, even in dollars. These wicked, heartless, and callous human beings have no conscience at all. Where are their... Ibi tí screen gbà mọ̀nù ẹ mọ̀ bínú.
ẹgbẹ́ ti ju 5 lines lọ ṣùgbọ́n gbogbo ń tẹ́ ẹ sọ òótọ́ ọ̀rọ̀ ńlá ni o kọ́lọ́ ń ṣàánú wa o. bẹ́ẹ̀ náà ni at olórí mi yèyé oge nọ́mbà 1 wọ́n ní ó dàbí pé ẹ sọ pé wọ́n ṣẹ́ ìpè púpọ̀ fún Babangida nígbà náà lọ́hùn ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ṣàwà láyé èmi kò fi irú ìwà láyé tiẹ̀ yìí tọrọ o kí ọba òkè má jẹ́ kí a wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé má jẹ́ a wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé àmì o wọ́n fi lọ́ọ̀fù wọ́n fi ránṣẹ́ sí a àti yàwá Stella Fadípẹ̀ mọ̀kújọ́ mẹ́ta níyà Adédòkun láti ìlú Iléṣà ló kọrin náà o orí Trump ló fẹ́ burú. Canada is a country and we remain as country. Stella from Toronto. Wọ́n dá Trump lóhùn pé kí ni ìtumọ̀ ránran tó fi ń lo àwọn. Yọ̀dá fún ìyá wa. Bẹ́ẹ̀ náà ni at Maggie Food. Mo ti rẹ́yìn náà ti pẹ́ o. Wọ́n ní gbogbo ilé mo kí yín o. Àjọ òtú o. Kò ní tú. Ẹ ń bá fẹ́ tú láṣì kìíní. Wọ́n ní Bobby well done o. Ǹjẹ́ ààrẹ Tinubu tiẹ̀ mọ millions of masses who can't afford to buy medication to save their lives? May we know the ailment the past presidents have to deserve such amount. This gesture is most unfair. Ẹ pín ìlú kí ẹ wá dán wò. At Alex Yo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby and Aya group of company bẹ́ẹ̀ ni o ẹ kú iṣẹ́ o evangelist ní Adédòkun ló kọ orin àkọwọlé olórí ọ̀rọ̀ àwọn ọmọ Ìwó pẹ̀lú ìbálòpọ̀ brother Mufti ńkọ́ hope is not aware ọ̀rọ̀ àwọn àgbà àṣé orí tó bá ní irun sì máa padà pa á from Texas àbí o yóò pa á. Bẹ́ẹ̀ náà ni at Abiodun Olúṣínà wọ́n ní good work Mr. Bobby evangelist ní Adédòkun ló kọ orin tí a fi wọlé lónìí o ẹ ṣé bàbá wa alájọ ń ṣe good work yìí o kudos to all of us. At ìyá mi Rizkat Adigun wọ́n ní ó Bobby ẹ kú ajálẹ̀ o mọ́ mi wọ́n sọ bẹ́ẹ̀ ṣe yìí wọ́n ní má tẹ abiyamọ ní asọmọ́lẹ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí o ojúṣe rẹ ni wọ́n ń ṣe o wọ́n gba ìṣe rẹ̀ sí anyway ó lọ fún tọ́tàn mọ́ ó yé wa ṣùgbọ́n lo agbára mọ̀ níwọ̀n o wọ́n nílẹ̀kùn àṣí síbi tó dùn má bí amọ́ o ọlọ́run jù wá lọ gan-an ni mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún àwọn olóore wa láì salam wọ́n tẹ love ìyá mi ti bínú tán nú ẹ̀mí ìṣọ́ra rẹ̀ ò bẹ́ẹ̀ náà ni at Adétọ́lá ìnà wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ọlọ́mọlú ọlọ́mọ ni kò ní sú yín kò ní rẹ̀ yín o àti àyà mi àtẹ̀yìn náà àwọn olóṣèlú wa yìí máa ń lo agbára sí ibi tí kò yẹ Ṣèyí Mákindé tó ń lo idà òfin lórí àwọn tó ń fẹ́ ṣe oore ti di ibi mọ́ wọn lọ́wọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ ibi tí àwọn Fúlàní ń ṣe ní Ìgàngán àti tí àdó olóró tó ń ṣẹlẹ̀ ní Ìbàdàn kò sí ẹni tí ìjọba mú lọ sílé ẹjọ́ abẹ́ẹ̀rí òótọ́ mọ̀ ni ó náà fẹ́nu ara rẹ̀ sọ pé àdó olóró ṣẹlẹ̀ níbì kan ńgbà kan ńbàdàn àfi kí Ọlọ́run gbà wá nílẹ̀ Yorùbá. eré tí screen gbàdé mọ́nu ẹ mọ́ bínú sí ogun díẹ̀ ṣùgbọ́n ìwọ̀nba tá a lò náà ó ti yí àgàn ni ẹ gbé wa débẹ̀. at ìyá mi Anna Hansu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ àwa ladies Ọlọ́run yóò máa tì í lẹ́yìn o ẹ kò ní ti ẹnu gbó bíi ti ọwọ́ àmì o láṣẹ Ìdùmarè evangelist ní Adédòkun ni wọ́n kọrin tí a fi wọlé lónìí Yorùbá nation la wà fẹ́ now love wọ́n fi flower lay from Eastern Texas yóò dà fún ìyá mi àwọn tí wọ́n ṣe cheese nínú abala sáná wọlé fún mi nù. ó dá o at Olúfẹ́mi Òṣìkọ́yà wọ́n yàn Ọ̀gbẹ́ni Bobby eléyìí tún gbẹ́nu tán o àwọn máṣàǹfààní aláwòkù ẹ̀yìn mọ́sálásí ní ibùsùn gbogbo wọn wà ní rádaràda no wonder nǹkan tí Mufti fẹ́ máa fi àwọn ọmọ ọlọ́mọ ṣeré àṣírí pàpàtù ẹ̀yin ọmọ olódò ọba ẹ̀kú ti yín o ẹ̀ ṣe o ẹ̀kú tiwa. àti ìyá mi mòró wọn adébọ̀ mòró ń tó dùn ẹja ọsàn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n America and Canada we are one country before true though ṣé lóòótọ́ mi mọ́ ọwọ́ America ní Canada ti gbòmìnira mo ní bóyá kí Nàìjíríà náà lọ darapọ̀ mọ́ UK ṣùgbọ́n kan jẹ́ ká kú ń bẹ̀. àti ìyá mi Tina Packers wọ́n ní Yorùbá nation now wọ́n kọ́kọ́ fi flag Nàìjíríà sí òkè wọ́n fi àwọn ọmọ yẹn sí thanks a million for the news info. ẹ̀yin gan thank you for your time always. ìyá mi Dorcas Jalo wọ́n ní Portable go to ìsàlẹ̀ bòde wọ́n bú sẹ́rìn mọ́lété òkè àdó bẹ̀rẹ̀ oríta mẹ́rin mọ́níyà gbogbo ìdí arẹbẹ ìdí òsè ìdí pọ̀ ń bàdàn.
àti Elizabeth Àránsíọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣáà máa rántí wa nínú àdúrà yín o pẹ̀lú olórí tuntun wa. Olórí tuntun ṣé kíní lẹ wà ní Ghana àbí èmi ló kàn lẹ̀ ń bá wí? Ọlọ́run ó bá rántí nínú àdúrà, nǹkan kan ò ní ṣẹ̀mí yín. àtàbí ọdún Adéyẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tí ènìyàn lè fi irọ́ tún òtítọ́ ṣe àbí kì í sí òtítọ́ la fi ń tún irọ́ ṣe. Wọ́n rò wípé àwọn lè fi owó ra gbogbo wọn, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti gbàgbé Elédùmarè ọba ṣẹ̀dá. Tí ìdájọ́ Ọlọ́run ọba bá dé, ta ni yóò dúró? Kò sí èèyàn kankan o. Láìpẹ́ yóò ṣe ìdájọ́ gbogbo wọn pátápátá láìkù ẹnìkan nínú wọn. Kódà Adéníkẹ́ Àgùdà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ń jẹ́ yín wọ́n kàn rọra kọ Ọ̀gbẹ́ni Bobby. Ọlọ́run ló mọ tán rò lọ, rere náà ni ó jà sí ìyá mi. Hamidu Musa wọ́n ní ẹ kú iṣẹ́ o, kó lè dá yóò sì dá. Ẹni tó kọ orin yẹn ni bàbá wa Níyì Adédòkun, ẹgbàá o, ara kó lè dá náà rí o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àtìdẹ́ra Nigerian healthcare professionals are doing excellently around the world. If Nigerians within the NHS England pull out of the service will collapse. Ọmọ Nàìjíríà ṣe bẹ̀bẹ̀ ní ìlú òyìnbó tó kan ti ìwòsàn. Ó tọ́ lẹ́sọ̀, ó tọ́ gidi lẹ́sọ̀. Lélẹ̀ tó ṣẹlẹ̀ ní Russia ni. Ọlọ́run ló gbógo fọmọ Nàìjíríà ń bẹ. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní olórí burúkú ni àwọn ọmọ ọkùnrin wọn yìí ó yẹ kí wọ́n gbàgbé wọn sínú ilé ẹ̀wọ̀n ní abẹ́ẹ̀rí tánbọ́ ọmọ ọdún 13 sùn. Eléyìí la rí o, eléyìí tààrí nǹkan ó pọ̀ lọ sún àdàdà Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni Janet Adégbẹ̀dẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́. Ṣé bí ènìyàn ní Jerry Rawlings tó tú Ghana ṣe bàbá Tinubu ti lówó tẹ́lẹ̀, ṣé kò lè mójú kúrò nínú owó Nàìjíríà ní oṣù wa o? Kò sí akọni kan ń gba owó lọ́wọ́ àwọn tó kówó jẹ láti san gbèsè, ó ga o. Àtọ́lá Isaiah wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ò wọ́n àpótí ọ̀kọ̀ọ̀kọ̀ rò pé ìyá mi mo rò mú bọ̀ ni ẹ̀yin náà ti join cruise wọ́n ní à ń gbádùn yín o. Èmi náà mú wọn tó yìí, Ọlọ́run mọ̀ sí mo mọ̀ expensive. Olúwa máa pẹ̀lú yín ní ọ̀nà yín gbogbo àmì. Evangelist Níyì Adédòkun ni ẹni tí ó kọrin tí a fi wọlé lónìí o. Wọ́n tẹ lọ́ọ̀fù sí ayọ́dà fún yín. As brother wa Rẹ̀mí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby congratulations to ọ̀gá ńlá Fuji, ẹ̀mí rẹ̀ yóò lò àmì o, but they don't need to respond to the haters because no haters can stop God's favour. God bless President Trump. God bless America. January 20th, the start of the golden age. Ṣé rí bọ̀dà wa ẹ̀ wọ́n gan iye kan Trump nìyẹn. Wọ́n ti mú mi Trump wọ́n gan mi ò rò pé wọ́n gbọ́ Yorùbá wọn. Adéfẹ́mi Sọbalájé wọ́n ní that song was sung by Níyì Adédòkun ẹgbàá tààràtààrà. Adétáyọ̀ Adégẹyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọpẹ́ ni fún Elédùmarè lórí olóyè Ìgbòho. Ó ṣẹ̀ṣẹ̀ ń yé Ṣèyí Mákindé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Yorùbá nation now love yóò kò tí ì yé wọn o, ṣùgbọ́n yóò yé wọn lọ́la bí ò bá pẹ́ jù. Bẹ́ẹ̀ náà ni Anthony Olúṣẹ́gun Satui wọ́n ní Gbẹ́ngà Adébóyè from Iléṣà ló kọ orin Sọlọ́run sẹ̀mí mo fẹ́ gba ẹ̀san ẹgbà. Monilade Phillips wọ́n ní ààrẹ Tinubu mọ nǹkan tó ń ṣe lórí gbogbo nǹkan ribiribi tó ń ṣe fún àwọn retired military ribiribi ní àbí wọ́n lè dínkù against Tinubu. Ó fi gbogbo ẹ̀dí wọn lẹ́nu ni kò fẹ́ kí military gba ìjọba lọ́wọ́ ẹ̀. Bàbá mi ló kàn gbọ́n tinú tẹ̀yìn ó dáa kó mọ fowó àbò ṣàbò wọn lálejò. Bẹ́ẹ̀ náà ni Mary Alamu wọ́n ní gbogbo ràkàtíà àti Tinubu ń ṣe nítorí kí àti ṣàlùwàlá olóńgbò Tinubu torí àti kó ẹran jẹ kí wọ́n má bàa já ìjọba gbà lọ́wọ́ rẹ̀ ló ń ṣe o. Ìyá wa náà ti sọ ẹgbàá o ṣùgbọ́n táwọn tó ti fẹ̀yìntì ló ráyè gbogbo yẹn mọ́. Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní though fantastic video but it's an old one that's UK. Okay. Ó dà bẹ́ẹ̀ náà ni Mrs. C Power wọ́n ní why Ṣèyí Mákindé is shouting now when Sunday Igboho was trying to face this Fulani bandit and Fulani herdsmen instead of Ṣèyí Mákindé to support him. He was saying nobody should take law into their hands. Now why is he complaining? Ẹ mọ̀ dà lóhùn ó náà ń wojú rere wa ni. Bẹ́ẹ̀ náà ni Stella ìyá wa wọ́n ní orin àkọ́wọlé ètò ní Ọlọ́run sẹ́mi mo sì fẹ́ gba ẹ̀san by Evangelist Níyì Adédòkun mọ̀lú wọn ni ó yẹ kẹ́ bá a fìlú wọn náà sí i.
ṣùgbọ́n lọ́rọ̀ kan ẹgbàá tán pátápátá 100/100. Bẹ́ẹ̀ náà ni àtìyáwá Dorcas Lamidi wọ́n ní Tinubu ò fi omi wọn lẹ̀ kí àwọn ológun má di kúùkù gba ìjọba lọ́wọ́ rẹ̀ yọ̀dà fún yín. Tinubu fi omi wọn lẹ̀ lẹ́fẹ̀ẹ́ kọ́ ebi tó pa àwọn mẹ̀kúnnù ló máa ṣe ìdájọ́ wọn láìsí àánú lórúkọ ńlá ti Jésù àmín ìdájọ́ aláìláàánú. Àtbáyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, a Daniel come to judgment, yeah, a Daniel, how much great art I honor thee. The double E ni wọ́n fẹ́ kọ́ mẹ́ o. Word from the merchant of Venice bẹ́ẹ̀ ni èmi náà ka díẹ̀ nínú ìwé ẹ̀hún ọ̀kà tán. What a brilliant Yorùbá guy ìyẹn èmi náà. A máa ju yín ṣe o. Evangelist ní Ìyàdédòkun ló kọ orin ẹ̀jẹ̀ ń kọ́kọ́ sàmì àmì o. Evangelist ní Ìyàdédòkun ló kọ orin tá a fi wọlé lónìí yìí o. Ẹ máa bá wa kí àyà o. Ẹ máa bá mi kí àyà. Àyà ń gbọ́ o. Wọ́n tẹ lọ́ọ̀vù sí èmi nìkan. Yorùbá nìsan now. Mo ti kó lọ́ọ̀vù yẹn jẹ. Bẹ́ẹ̀ náà ni àtmọ̀rọ̀ múwọ̀ ẹja ọsàn wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n ẹ ṣeun o. Mo ti ní àlàáfíà tó péye Olúwa ṣeun ní ti ààrẹ Nàìjíríà Abuja budanu. Ọkàn mi ń sọ fún mi pé ààrẹ ń palẹ̀ mọ́ 2027 ní o nígbà tí àwọn Fúlàní ti ní wípé àwọn kò bá àwọn ṣe mọ́ sáwọn tó ti fẹ̀yìntì ni ó wàá gba ààrẹ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ náà ni àtikẹ́ni Ògúnkọ̀yà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àrùngún ní ìjọba Nàìjíríà ebi ń pa ará ìlú ìjọba ná owó ní ìnákúnà ìnàkílẹ̀kọ̀ Yorùbá nation ní kíákíá yọ̀dà fún yín. Bẹ́ẹ̀ náà ni at Francis okay, lots of love my brother, you're just too much. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ kì í ṣe èèyàn. Remain blessed, I love all your àjàsà. Kò sí ènìyàn Ọlọ́run jàre bẹ́ẹ̀ ni o Ọlọ́run nìkan ló wà o. Ẹ ṣé bàbá mi gbogbo ògo gbogbo ìyìn gbogbo orí ọ̀fẹ́ àtàánú padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba tó ní ó mọ júṣe. Bẹ́ẹ̀ náà ni Àfọláṣadé Táíwò wọ́n ní ẹ jẹ́ kí a ṣe òtítọ́ nínú ohun gbogbo ká padà sí ìwà òtítọ́ ayé àwọn bàbá wa tí wọ́n bá kó irè oko sí ojú ọ̀nà ẹnìkan tó bá débẹ̀ rà kí o fi owó síbẹ̀ olóko á bá owó rẹ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ náà tún máa ń fi eléyìí téèyàn lè jẹ sẹ́gbẹ̀ẹ́ bẹ̀ wọ́n sì lọ ṣọ́ọ̀ṣì wọ́n lọ mọ́sálásí ń gbà náà kó lọ ṣàánú wa àwọn ẹ̀sìn tó ń tẹnu báyìí ìṣẹ̀ṣẹ̀ tó ń tẹnu báyìí láwọn bàbá yìí náà ṣe ń gbà náà. Bẹ́ẹ̀ náà ni Bísí Mákànjú Ọláwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó máa ṣe fún Nàìjíríà leaders ó ṣe fún ọ o. At Ọlápẹ́jú Okos wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby eléyìí tún ní agbára o àwọn ọmọ ọdún 13 eléyìí ṣe mí ní àánú o ó ṣàwà náà bẹ́ẹ̀ o ẹ ń bá bímọ abiyamọ bá bíamọ ó fíìlì rẹ̀ lára pẹ̀lú àwọn ọmọ ọdún 13 yìí tán kò bá sùn fún. Àti yàrá Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Amẹ́ríkà àti US abẹ́ẹ̀ rí mi Trump ló kó sí lórí wọ́n ti bú ẹ̀rìn Trump ló confuse mi o confusion bírèkì bòónù òye pa. Àti Ẹkúndayọ̀ Folówó ṣẹlẹ̀ ẹ fowó ṣẹlẹ̀ ọgá o ẹ bá ń kó mbẹ́ o. Wọ́n ní bàbá mi Bobby àti àyà ẹ ṣe fún mẹ́sẹ̀gì gbogbo tẹ̀ ń fún wa o we love you from Australia engineer Folówó ṣẹlẹ̀ ṣé mo gbà á yóò dáa fún Australia lọ́nlọ́n ẹ̀yin lẹ́ni kan ọmọ Nàìjíríà mọ́ wà ìjọba yẹn kìlọ̀ fún ọ. Ìyá mi hope alive with Evangelist Olúbùnmi wọ́n ní you are too much orin pọ̀ mo ti miss yín Ọlọ́run ọba. Ó rà níbà yẹn járe báyìí bá Evangelist ọ̀gá mi ní jẹ́bẹ́ ẹ mọ́ bínú ìyá wa àwọn fara yín ni o kan gbé wa débẹ̀ náà àkójọpọ̀ ròyìn tòní ẹ mọ́ bá ń kà lọ. Ó rà káàbọ̀ padà ní pápá ẹwà nǹkan fìdílé mọ́dà àyà lòun ó dùn mọ̀ràn èmi náà gbádùn abala comment section ẹwà nǹkan fìdílé ẹwà nǹkan olómi tútù tẹ́mọ̀ sọ̀rọ̀ àjìjà ẹwà nǹkan panu náà báyìí bá pín kó kálé kó ká mọ́ wọnú àkójọpọ̀ ròyìn lọ ní tààràtààrà alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ mú wá ń bẹ̀ lónìí tá a mọ̀ fi tóra wa létí ẹja sáré dé ibi tí ẹja sáré dé Àbújá níbi tá a gbọ́ wípé wọ́n ní àdó olóró ó kàn dùn gbàmù ní o tó sì pa odidi èèyàn 4 mo ní eléyìí mọ̀ ga o ọlọ́mọ ṣàánú wa o wọ́n ní àdó olóró dún gbàmù lólú ìlú Nàìjíríà l'Àbújá o mo ló mọ̀ ń súnmọ́ sọ̀rọ̀ kí ènìyàn 4 ló ti kú lẹ́nu àárọ̀ yìí lódìdí Àbújá àánú Nàìjíríà ń ṣe mí ẹ jẹ́ ká sáré débẹ̀ àyà ó yá já lọ olóòlọ́ mọ̀ dínà mi o ó yá ẹ̀yà sáré dé ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹja d'Àbújá kárí bí ọ̀rọ̀ náà sí lọ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ náà sojú wọn. Abuja. There is river. Let's escalate this to the hole. This is what? Daddy.
See Anna. See Anna. Let's get this place now. See the hole now. Faith Tutu was among the first set of people that got to the scene of the explosion. We just had a blast and that's all. So reaching here, I was here and I was lying down in this place here that people are seeing. So that was what happened. Residents and the community leaders are still in shock. Since when they burn our people, when our people come for this our community, we never hear anything about all this bomb blast for this our community. Now just all this recently we won't hear something about this bomb for this our community. It's so sad to understand. I don't know what to say about these men that they are here reciting the Quran. The police said the ID was brought to the village by 3 people who came from Katsina State 3 days before the incident. What is unclear is if the suspects were students of Islamia school. Jesus, what? What I was saying is it that you didn't know what he was holding on? Don't know. The best thing, if this get away now, as you go, everything for us. This will bring our. You see, we'll get police station for this our community. I think all this thing when they are trying to happen for this my community, I think the thing will stop. But there are still questions begging for answers. That's the first time an incident like this would happen in this community. ó náà lẹ́ti rí yẹn o kọ́lọ́n ṣàánú wa o àdó olóró lọ́tún lósì ń tán fẹ́ fi bẹ̀rẹ̀ ọdún nù láì ṣe pé wọ́n yin báńgà ọdún iná ọlọ́run kì í jóyàn ó bá jóyàn kì í pààyàn ó dà ẹjẹ́ kúrò ńbẹ̀ ẹjẹ́ wá sáré dé Ìbàdàn o ẹ jẹ́ ká gbọ́ bó ṣe lọ ẹ jẹ́ ká wá gbọ́ bí ọ̀rọ̀ ṣe lọ nílé ẹjọ́ o wọ́n ní holding charges tẹ́ ẹ fi dé àwọn ẹni ẹlẹ́ni mọ́lẹ̀ sínú àmọ́ wọ́n ní kò fẹsẹ̀ múlẹ̀ nínú administration criminal case ní Ọ̀yọ́ wọ́n ní wọ́n ṣe kérésì nínú ẹ̀wọ̀n ibẹ̀ náà ni wọ́n ti kí happy new year wọ́n ní kí ló dé tẹ̀ ń gbọ́nà ẹ̀bùrú ṣe awúrúju lórí ẹ̀sùn Oríyọmí àti Naomi agbẹjọ́rò àwọn defendant mẹ́tẹ̀ẹ̀ta ló sọ bẹ́ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn agbẹjọ́rò wọ́n kàn ná àwọn ará bíi lówó ni o ṣùgbọ́n ó ti ná àwọn kan lẹ́mìí torí àwọn èèyàn kú sí bá a bá sì ń present àwọn kìíní ó yẹ káà náà máa fi tàánú sí nítorí ẹ̀mí ò láàárọ̀ o àwọn tó kú Ọlọ́run má jẹ́ kíbi kàn wá o àwọn ló mọ̀ lára o Ọlọ́run ní sọmọ nù o nínú bá a ṣe ń wá pé kọ́lọ́run bá wa fojú àánú kó bá fi àánú wọn sí ọkàn gómìnà àtàwọn aláṣẹ ẹbẹ̀ ẹ jẹ́ á máa fi ẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébòsí lórí ọ̀rọ̀ yìí o torí ó mú ikú dání fáwọn kan àgbàdúrà ẹ̀ o a sì yọ̀ wọ́n ṣùgbọ́n ìgbàgbọ́ tiwa ni wípé àwọn tó fẹ́ máa dáwọn ará bíi dúró sínú ẹ̀wọ̀n gan wọ́n náà ní responsibility wọ́n láwọn gan náà kùnà nínú responsibility wọn nítorí ẹ̀ ìjọba tí ń ké lálálá gan tán náà ń wá justice fún àwọn tó ń kú wọ́n lọ́wọ́ wọn àwọn náà dá justice wọn lágbónú wọ́n náà ni wọ́n mẹ́ẹ̀ ìbádùn mọ́ mi nínú gbogbo ìròyìn tá a fẹ́ kà yìí kí n gbọ́ orúkọ Fẹ́mi Fálànà nù ìkànnú àwọn adájọ́ àwọn agbẹjọ́rò wọn máa tí gbọ́ kí bàbá Fẹ́mi Fálànà jẹ́ kankan ebi tí ẹ̀ ń wò pé bàbá Fálànà ló yẹ kó dúró ṣe gbẹjọ́rò fún Alhaji Hamzat oh my God wọ́n ní holding charges ń lò wọ́n ní kò múlẹ̀ mọ́ ní Ọ̀yọ́ wọ́n ní kí ló dé tẹ̀ ń gbọ́nà ẹ̀bùrú agbẹjọ́rò àwọn defendant ló sọ bẹ́ẹ̀ oṣù gbáǹtóní general tó tún jẹ́ commissioner fún justice lọ́yọ̀ Abíọ́dún àìkọ́mọ̀ àbí àìkómọ̀ sí kó mọ́ ni wọ́n ní wọ́n pariwo objection my lord ẹ má ṣe jẹ́ kí wọ́n gba béèlì wọn nítorí pé wọn ò fi ẹ̀rí tó múlẹ̀ sílẹ̀ fún ìdí tí ilé ẹjọ́ fi máa gba béèlì wọn. bẹ́ẹ̀ náà ní agbẹjọ́rò kan Waheed Ọlájídé tó ń gbẹjọ́rò fún Fasasi Abdullahi tó jẹ́ principal Islamic High School Basọ̀run níbi tó ti lọ ṣe kìíní yẹn event yẹn gangan náà ní kò yẹ kó rí bẹ́ẹ̀ wọ́n ní detention tán fi wọ́n sí wọ́n ní kò sí lórí òtítọ́ àtòdodo ó ní wọ́n gbọ́nà ẹ̀bùrú ni ó ní oníbàárà òun tóun gbẹjọ́ rẹ̀ rò ara rẹ̀ ò dá ara rẹ̀ ò lé pé ó sì wà lábẹ́ òfin pé ààyè wà fún irú ẹni bẹ́ẹ̀ irú onítọ̀hún pé kí wọ́n ṣe gáfárà fún kórè ṣe mẹ́díkà kó tọ́jú ara rẹ̀ lẹ́yìn ìgbà náà ni agbẹjọ́rò Alhaji Oríyọmí
tó jẹ́ Hamzat ní agbẹjọ́rò Alhaji Oríyọmí Hamzat Adékúnlé sọba lójú sáànù náà ní ohun tí wọ́n ń pè ní holding charge ó violate constitution provisions ní Ọ̀yọ́. Nídìí èyí ó ní ilé ẹjọ́ ní láti gba béèlì wọn ní agbẹjọ́rò olórí Sílẹ̀kùnọlá náà ìyẹn Musbau Adétúnbí Sànà náà ní fífi oníbàárà òun sínú àhámọ́ jẹ́ ohun tí kò bá òfin mu. Wọ́n ní iyán ọ̀rọ̀ yìí ti wá di àtúngún o ọbẹ̀ rẹ̀ náà sì wá di àtúnṣe o. Ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ ẹ̀yin abiyamọ́dà ẹkún fàdúà o àdúà ni o torí wọ́n ti jẹ́ aṣọ torí nǹkan kan àdúà ní ká kún fún àdúà ni àti gọ́ọ̀mẹ̀ntì bá a ṣe gọ́ọ̀mẹ̀ntì náà ti sí lọ́rùn wọ́n láti kọ́kọ́ yọ okùn ilé ìkó lọ́rùn wọn náà wọ́n á ṣe wá ṣe counter charges ó yá àdúrà ni ẹ gbàdúrà fún wọn o ẹ fi wọ́n lẹ̀ àbórí Ògbeni àbí kinní kan kì í sọ̀rọ̀ kò tiẹ̀ tí ì débẹ̀ yẹn rárá ẹ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ pé wọ́n á fọ̀rọ̀ ẹ̀ play politics ẹ jẹ́ kún fàdúrà fún wọn. Ta ni ó lídìí wa ládùúà Ọlọ́run jọ̀ọ́ Ọlọ́run aláàánú jọ̀ọ́ bá wa síjú àánú wò wọ́n ìwọ tó yọ Pétérù kúrò nínú túbú bá wa yọ wọ́n kò mẹ́ ẹ rò wá lo 20 minutes lórí ẹ̀ ó ti gbà nìyẹn sásọ kìkì ọ̀rọ̀ kan ẹ nígbàgbọ́ ẹ mọ̀ nígbàgbọ́ o Ọlọ́run ó ti mú wọlé àṣẹ ó lè ẹjá kò ń bẹ́ ọ ẹjá mọ́ tẹ̀síwájú nù ròyìn tòní báyìí ẹ bá pín kó kálé kó kákó ẹ mọ́ bá fi tọ́tọ́ rí àwọn èèyàn yín Ọlọ́run ó bá wa yọ wọ́n kúrò ní ìdààmú àti gbogbo ẹni tá a mọ̀ náà tí ò lórúkọ tó wọn tó náà tó ń jìyà àìmọ̀dí tó ń jìyà láti ara oore tó ṣe kọ́lọ́run lọ́jọ́ òní jọ kó bá a síjọ́ àánú wò wọ́n. Ó lè ẹjá ti ibi ìkádé ọ̀dọ̀ kátẹ́kọ̀ọ́ létí sọ́dọ̀ àǹtí Sàlàkọ́ àjùlọ tí orúkọ wọn tó gbilẹ̀ láàrin àwọn tí wọ́n ja ìjà ẹ̀tọ́ fún àwọn oníbàárà náà ti sọ wọ́n ní àwọn àjọ ẹgbẹ́ ẹ̀rọ alágbèéká àti NCC wọ́n ní wọ́n lẹ́tọ̀ọ́ láti bu adúrú owó yẹn 100% tariff 100% lórí owó àwọn sórí ọmọ Nàìjíríà tí ń ra data tí ń ra credit tí ń ra recharge card pé bẹ́ẹ̀ bá ti ẹ̀wọ́ sáfíìsì wọn gan sáfíìsì wọn pọ̀ pé kò yẹ kán bá NCC bẹ́ẹ̀ wọ́n ní bíyà ńlá bá gbé ní sánlẹ̀ kéékèèké náà a máa gorí ẹni wọ́n lélẹ́yìn ló dífá fún ìyà táwọn alágbára fi ń jẹ àwọn mẹ̀kúnnù Nàìjíríà wọ́n ní báwọn olórí wọn tí ń ṣèjọba bá fìyà jẹ wọ́n bẹ́ẹ̀ náà ni àwọn tó ní iléeṣẹ́ ńláńlá náà wọ́n á tún yí wọn mọ́lẹ̀ nú ìyà mo ní orí wa mọ̀jẹ̀ àjẹyàwó ní jẹ́yà níjẹ̀wé yá eléyìí ló wá fà á tí àǹtí Sàlàkọ́ àjùlọ tó jẹ́ ògbóǹtarìgì nípa jíjàfẹ́tọ̀ àwọn oníbàárà pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù ní àwọn ò ní gbà ó pé sáfíìsì táwọn nẹ́tíwọ́ọ̀kì provider yìí fún àwọn ọmọ Nàìjíríà wọ́n ló pọ̀ wọ́n ní owó wọn náà ó yẹ kó pọ̀ àwọn wá fẹ́ mọ́ gbowó tó rich wọ́n fẹ́ mọ́ render service tó pọ̀ wọ́n ní láíláí kò jọra wọn o wọ́n ní tó mú wọn tán lè ṣe àlékún service wọ́n ní wọn lẹ́tọ̀ọ́ sí àlékún owó ẹ jẹ́ ká sáré tẹ́tí sí àǹtí Sàlàkọ́ ẹ sì bá wa pín kọ́rọ̀ ìdí ọ̀dọ̀ àwọn aláṣẹ torí bẹ́ẹ̀ bá ń gbọ́ pé wọ́n fẹ́ gbówó lé nǹkan ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹ̀ kàn bí tó silent ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹ̀ kàn rí tán ti ń yọ owó yín ni wọ́n ti yọ bí oṣù mẹ́fà kan kẹ́ tó mọ̀ pé owó tán ń yọ ìkíní tètè jó tán ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu àǹtí Sàlàkọ́ bóyá yóò mú yẹ́sì wá létí ẹ̀yin ọmọ Nàìjíríà tó affect gan torí economy Nàìjíríà ò affect àwa o ẹ̀yin tó affect lànà ń ṣe wípé àwọn tá a ti ń pè nílé gan tẹ́lẹ̀ tó jẹ́ wípé ó pẹ̀lú míì ó ti pa fóònù ó ní ó sẹ̀ mọ́ pé ó padà ẹlòmíì wọ́n fẹ́ ṣe lóore gan-an ó tún sẹ̀ bá rìcháàjì fóònù ẹ̀ ní yóò lóun ò ní dátà ẹlòmíì gan ó sẹ́ndì owó sí tán kò tún ní rí dátà fi gba aláàtì ó tún sẹ̀ mọ́ pé ó mọ̀ pẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ tó súnmọ́ pé ẹ sọ fún pé kó lọ wo àkáǹtì ẹ̀ ìṣe gajù Nàìjíríà bá ń tẹ̀ sílé agbára mo rò pé a ti ń gbọ́rọ̀ lọ lẹ́nu àǹtí Sàlàkọ́ ni. Advocacy group, I would pay more attention to what quality of service consumers have been benefiting or experiencing in that sector before we start talking about tariff increase or no tariff increase. All of us know that economically in Nigeria, we
everything has changed, and it is not out of place that the cost of running those services would also need to be adjusted. But what our concern is that even before the change in the economic situation, what was the quality of service that Nigerians were paying for? Were people getting value for money? If those issues that Nigerians have consistently complained about, dropped calls, poor data connection, and yet they are paying for data that they don't get, they are paying for voice calls that they don't use. If you now increase the tariff based on that same quality of service, that means that it will be double jeopardy for the average Nigerian consumer. So we would be more concerned in hearing what is NCC doing about ensuring that before you approve any tariff increase, which we know might be inevitable, there are structures put in place to ensure that the quality of service that Nigerians benefit in that sector is worth the value that they pay for it. ó rẹ káàbọ̀ padà ọ̀nà lẹ ti gbọ́ yẹn o sọ̀rọ̀ wọn mú yẹ̀sì wá ó rẹ já wá sáré dé ìpínlẹ̀ Èdó níbi tá a ti gbọ́ wọn ní ó ga o ọ̀rọ̀ ọ̀pẹ́ bolo ti wá ó ti ń lé o ó ti ń lé dandan báyìí o wọ́n ló lágbára wọ́n ti yí ọwọ́ padà báyìí wọ́n ti ń lo àwọn kánsẹ́lọ̀ láti máa impeach àwọn alága ìbílẹ̀ tó ń bá wí tí wọ́n ló lágídí lẹ́yìn tí Ọ̀pẹ́bolo ń lo ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ tán láti lé àwọn alága gómìnà 18 kúrò lórí àlééfà ṣùgbọ́n tí àwọn ọmọ ìpínlẹ̀ rẹ̀ pariwo lé lórí òun àti bàbá àsàlẹ̀ rẹ̀ wọ́n tún ti gbọ̀nà míì yọ ọ̀nà àrà wọ́n gbìyànjú láti fa àwọn alága ìbílẹ̀ ìsínú ẹgbẹ́ òṣèlú wọn wọ́n rí 2 fà nínú àtàwọn kánsẹ́lọ̀ 15 ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ nípa àwọn yòókù wọ́n lágídí wọ́n láwọn ò sẹ́gbẹ́ ṣùgbọ́n báyìí wọ́n ti wá wá ọ̀nà míì o wọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé àwọn kan ò fẹ́ dance to their tunes ni wọ́n bá dàbí ọgbọ́n wọ́n ti wo sàkún ibi tí ọ̀rọ̀ náà ń lọ pé tọ́rọ̀ ìbádélé ẹjọ́ àwọn ó jẹ̀bi kó mímọ́ bá tẹ̀yìnbọ̀gbìn lẹ́nu wọ́n bá ní àwọn kánsẹ́lọ̀ ni wọ́n ń lò báyìí o láti lé àwọn chairman láti yọ wọn kúrò pátápátá impeachment ni kò ń ṣe suspension wọ́n ní wọ́n ti rí 2 yọ báyìí tán èèyàn sì dìbò mo ní àyàsó rí mú olóhùn rí mú àmú bọ̀ fẹ́yìn èèyàn wa àwọn wọ̀nyí náà ló lọ bẹ́ẹ̀ náà sì ni àwọn wọ̀nyí ló lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti yọ alága àbílẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ ṣe lẹ́tọ̀ọ́ láti yọ gọ́vnọ̀ gẹ́gẹ́ bí àwọn sẹ́nẹ́tọ̀ àti house of rep náà ṣe lẹ́tọ̀ọ́ láti yọ president wọ́n ní àwọn kánsẹ́lọ̀ ló lẹ́tọ̀ọ́ ó yẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹja sáré gbọ́rọ̀ lẹ́nu àwọn onímọ̀ tó wá láti bẹ̀. Good morning, everybody, and I thank you for having me. My name is Honorable Marvelous Muizu Zibiri. By the special grace of God and in the eyes of the law, I am the Executive Chairman of Isako West Local Government Council. You talked about Supreme Court pronouncement with particular regard to autonomy and the rest of them. Yes, it is true. Sometime around July, a pronouncement was made by the Supreme Court granting autonomy for all the 774 local government councils, you know, and all of us took to the street and celebrated that pronouncement. We celebrated it believing that it will have a long way strengthening governance at the local government council, you know, and we know that if that happens actually and put into practical work, definitely there will be massive development at the local government councils, you know. So we celebrated it, and we equally celebrated Mr. President for pursuing that thing vigorously, and at the end of the day, it came true, you know. And for some of us who are in PDP, we said no, for this that Mr. President has done, I think he deserves our support, and he deserves our loyalty and whatever. And that some of us can even jettison loyalty to our party to support him in his political future endeavor. But unfortunately, reverse is the case. What we celebrated as autonomy from the Supreme Court pronouncement is something that is turning something else now, which I cannot immediately also elaborate or speak about in an elaborate form. So that is the situation we are finding ourselves. You talked about a councillor at our respective councils. As we speak, out of the 18 local government councils, about 15 local government has been touched by this saga, councillors being influenced
to carry out purported impeachment in the respective councils. Just yesterday here, I was somewhere with my family when I heard that some hoodlums had broke into my local government, Isakow's legislative chamber, broke into it. Some hoodlums led by one Abu Aliyu, aka Agbo, the other one Shaggy. The number of APC thugs broke into it in a company of a law enforcement agency, the police. And I quickly reached out to the DPO and to let him know that what was happening. He told me he was going there. As soon as I reached out to the DPO, I reached out to area commander. I called severally, he didn't pick up. I remember at the time when I called him when these things were coming up, I told him this is what is happening. A situation where thugs, APC thugs will go and take over councils and you are giving cover. And it's not good. What if the opposition now also mobilized there? Would there not be fracas that will lead to bloodshed? He told me that he couldn't do otherwise, that his loyalty is to the government of the day. So that is the situation we find ourselves. Wow. The question of whether he passed through due process does not go arise. Councillors who were not on grant, who will travel out of the local government for recess, how can they go and carry out that kind of purported impeachment? And like I told you, I have 2 videos which I forwarded earlier. One for the purported impeachment. The characters there were not even councillors. Those who even claim to be majority leader, the other one the speaker, and the third person are not even elected councillor, whether from a local government or from another local government. They are characters that were imported elsewhere to come and perpetrate such illegality. While that one was going on, we were informed. And the councillors where they were, they put themselves together, and then they did a video. I have 2 videos in my possession. One for that purported illegal impeachment, and then the other one the councillors did, all the 12 councillors that I have in my local government, they did video, countering that the illegality that was perpetrated that yesterday. Concerning the 12 billion, you just asked me, I don't think, I won't be able to answer that question. I don't know where 12 billion will come from. 12 billion from where? From the council purse, or from where? How did the 12 billion? I'm sure you know what 12 billion means. Not even 1 billion, 2 billion, 3 billion. No, he said it was 18 of you that did it, so you shared it. So he said it was 18 of you that did it, so that you shared it in your. Okay, you can only speak for yourself. Did you remit any funds to the leaders of the PDP? Yeah, if I participate in the sharing of 12 billion as a council chairman, I don't think I'll be where I am now. If I participate in the sharing of 12 billion as a council chairman, I will never be where I am as I speak to you. So let me speak for myself. That the fact that I don't know anything about it does not mean I should not speak generally. No, I am not the AGO chairman, neither am I even the vice chairman or whatever. Even if I'm the AGO chairman, the AGO chairman outside local government, we used to do security and we used to do environment. We used to do security in my local government, sometime on a weekly basis, sometime on a monthly basis in my own local government. And we have never spent up to, even if we don't even spend up to $1 million for such an exercise. We don't. Up to $1 million in such an exercise. That 800,000, I don't know how it came about. Environmental security is something, I think, is a project of the state government that we don't know. The state government is started with the responsibility. Let me first of all clarify this. Mr. Governor is Mr. Governor, just like Mr. President is Mr. President. There's no way we as council chairmen can work in isolation of Mr. Governor. It's not possible at all. And that was why, when he was to be inaugurated, all of us, we did our best to ensure we attend that inauguration. Not just attending it, but it was a way of showing our loyalty and to showing our readiness to work with him and to do everything that will make his government to succeed. Immediately he was inaugurated, we made several attempts to see him, at least to have one-on-one with him as our boss, to show that solidarity, to show that loyalty, to show that commitment, and to let him know from the bottom of our heart that we are going to be loyal to him 100%, so that the dividend of democracy that we promise will get to the grassroots, either through us or through any other means. So the idea of you ask for a document we didn't submit, it does not arise. What really happened was that when we made several attempts to see him, and it was not fruitful, we had to officially write to him asking, begging for a date for courtesy call. So we have opportunity to have all of this beautiful discussion with him. For like 2 weeks, it was not granted until one day I got chairman reached out to us. I said the date for the courtesy call was not fixed. And of us rushed to the venue of the meeting with smiles, hoping that we're going to discuss with our boss. Whether he like it or not, whether PPC or but unfortunately we got there. It was the deputy that now came and said he was there to represent Mr. Governor. It's fine. Governor can be busy and
náà lẹ ti gbọ́ yẹn o lọ́dọ̀ tèmi ìjà location náà ń jà torí nígbà tí Supreme ti ṣe ìdájọ́ tán ti dájọ́ wípé autonomy fún àwọn local government tó sì jẹ́ wípé òun bá àwọn local government chairman bẹ́ẹ̀ ni àwọn yẹn ti wà lórí àlééfà kó tó di pé òun di gómìnà wọ́n lè mọ́ fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu òun náà ń wá àwọn tí ó gbọ́rọ̀ sóun lẹ́nu ni àtàwọn tí ó rí lò nínú ìdìbò tí ń bọ̀ wọ́n ti ń plan ìdìbò 2027 lẹ̀ àdúrà làwa ń gbà pé kọ́lọ́run lọ́jọ́ òní jọ kó yí ọwọ́ padà kó sọ ọ̀sán dòru mọ́ ọ lójú ká fi rọ́nà lọ. ó lè já wa tún sáré dé studio padà ọ̀dọ̀ Felix Moka ni mo mú yín lọ báyìí o níbi tó tún ti jáde sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n gbéná wojú ẹ̀ wípé ó ń dúnkokò mọ́ Peter Obi ẹgbẹ́ APC ló sì ń rẹpírẹsẹ̀ǹtì lọ́rọ̀ kan wọ́n ní òun náà wá bọ́ síta ó ní àwọn èèyàn tí ń pè òun láti gbà tóun ti sọ̀rọ̀ yẹn pàápàá jùlọ àwọn tí obedient ó ní nínú gbogbo àwọn tó pè òun ní 400 of them wọ́n ń dúnkokò lajà mọ́ òun wọ́n láwọn ó pa òun ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bá a bá padà dé àmọ̀ tẹ̀wájú nú ròyìn àròjọ́ mùsùlùkùn. You just played back the tape of the interview I had with this station, in which a very specific question was put to me. And the question, because when you play the tape, it's important for the viewers to understand the question I was responding to. I was not speaking in a vacuum. I was responding to a very specific question put to me during that interview by your colleague. And the question was this: you have hit back with a volley of attacks, calling Peter Obi a prophet of doom. Some of you have said he's always embarking on voodoo economics that are not in line with the current realities. Do you think this is a slingshot that has gone beyond normal politicking? Now, everything I said in my answer, including the last sentence which you referenced, was in direct and exclusive response to the reference to Peter Obi as a prophet of doom or as engaging in economics. So, in other words, my answer was, if Peter Obi was called a prophet of doom or was called a voodoo economist, he has it coming to him because he has crossed several lines of truth. End of story. End of story. There's nothing else to suggest in those words that I said in the moment of an interview that, saying Peter Obi has been, speaking a lot of, falsehood, quite frankly. He says he has received death threats. From who exactly? Could it be that your statement was a form of incitement, to pro-Tinubu, pro-administration persons? No. You see, he who alleges must prove. If Peter Obi says anyone threatened him, he must, beyond just saying I've been threatened, Peter Obi, I think he, for a man in his standing, he should adduce or, supply some evidence of those who threaten him. Because if anyone threatened Peter Obi, we shouldn't be having a conversation in your studio. The law enforcement system should be looking for those who threatened Peter Obi's life. So, but the point, I want to make two major points. One is that I, Felix Moka, did not threaten Peter Obi. Nothing I said in that interview begins to even suggest remotely that, Peter Obi, I was asking anything other than saying to the man who was asking me a question, he said, you guys are calling him prophet of doom or, voodoo economists. And I said, well, you know what, if that is what it's called, he has, he deserves it because he's crossed the line of truth. Now, I don't know by what medium or by what, effort do you then transmogrify that conversation into a threat to Obi's life and the life of his family or those around him. Okay, that is libel in the extreme. I know. Has anybody threatened you? Because your own party is saying you have been threatened. And who are those people who have threatened you? How? Actually, because you two you are alleging. Absolutely. You should also prove. Now, immediately, as I speak, I have documented no less than 400 threats, about 200 of which, over 200 of which are death threats. I'm not talking about people these are written texts that I have carefully documented and which, I'm providing to the law enforcement agencies, or people really telling me graphically describing how they intend to take me out. ó dá inú ròyìn táwọn lọ báyìí já sáré dí ọ̀wọ́ ibi tí ìṣẹ̀lẹ̀ àrágbá yamuyamu rògbòdìyàn tó ṣẹlẹ̀ lánàá tán ti pa ìkànnà àwọn olórí ẹgbẹ́ ọ̀dọ́ ní APC tán ní àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn wọ́n ní ọwọ́ ti bá àwọn 19 nínú wọn báyìí 19. Kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Wilfred Afọlábí ló sọ pé ọwọ́ ti tẹ àwọn afurasí 19 tó lọ́wọ́ nínú rògbòdìyàn tó wáyé ní ọjọ́ Ajé nílùú Ọ̀wọ̀
tí ń ṣe olú ìlú ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ wọ́n ti sọ wọ́n ní kọ́fíù wà láti ìgbà náà báyìí. Afọlábí fi ọ̀rọ̀ yìí léde lásìkò tó ṣàbẹ̀wò sí àwọn agbègbè tí rògbòdìyàn náà ti wáyé lẹ́yìn tí èèyàn 4 ti pàdánù ẹ̀mí wọn o. Kọmíṣánná ọlọ́pàá tuntun náà sọ pé iṣẹ́ tó débánu tuntun ni ó ṣe dé ni iṣẹ́ tó ń débánu sọ pé òun ṣe àbẹ̀wò sí ìlú Ọ̀wọ̀ láti lọ ṣe ìmúṣẹ ìṣèdè tí ìjọba ìpínlẹ̀ Ondo kéde látàrí ìkọlù tó wáyé náà ó lọ fòfin lélẹ̀ lórí ọ̀rọ̀ kọ́fíù. Ọ̀gbẹ́ni Afọlábí fìdí ìdùnnú rẹ̀ hàn pé àlàáfíà ti jọba nílùú Ọ̀wọ̀ àti agbègbè rẹ̀ tó sì kìlọ̀ fún àwọn tó ń fa rògbòdìyàn láti kí ọwọ́ ọmọ wọn bọ́ sọ́ o. Wọ́n ní kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ò ní àrò kò ní rólé wa. Kọmíṣánná ọlọ́pàá náà ṣèlérí pé gbogbo àwọn tí wọ́n fi páńpẹ́ ọba mú náà yóò fojú winá òfin. Wọ́n ní àwọn òṣìṣẹ́ ìwádìí àwọn délẹ̀délẹ̀ mú ní ẹ ṣe dáadáa ẹ má jẹ́ àpẹ́ ńbẹ̀ ẹ ṣe iṣẹ́ yín dáadáa ẹ mọ́kàn wá kó àwọn èèyàn síta kẹ́ mọ́ fi wọ́n gba star àbí kẹ́ fi wọ́n fa cascos lójú àwọn èèyàn. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí wọ́n ní kò dín ní èèyàn 95 tó ti jáde láyé báyìí nípasẹ̀ ìjàmbá ilẹ̀ rírì tó wáyé ní ẹkùn Tibet tó wà lábẹ́ ìṣàkóso orílẹ̀-èdè China. Ìròyìn tún fi kún pé èèyàn 140 mìíràn tún farapa yánnayànna nípasẹ̀ ilẹ̀ rírì náà tó wáyé ní òwúrọ̀ ọjọ́ ìṣẹ́gun ní nǹkan bíi agogo 9 ní Tibet lọ́hùn-ún torí táìmù wọn yàtọ̀. Bẹ́ẹ̀ náà la gbọ́ wọ́n ní àwọn kan gbìyànjú láti lọ ṣe àyẹ̀wò ìrìn àjò afẹ́ ìyẹn tourism sí orí òkè Mount Everest láàárọ̀ ọjọ́ náà kó tó di pé ìjàmbá náà wáyé tí wọ́n sì ti wọ́gi lé lójú ẹsẹ̀ pé orí ló kó àwọn yọ ẹni orí yọ ó dilé. Ọlọ́run ní mọ̀mọ́ sọ àwọn tí ń ṣe tourism káàkiri kọ́lọ̀ mọ́jẹ́ àti tourism sí. Bí ọmọ ọ̀gá mi kan náà ṣe kú last year nìyẹn àwọn tí wọ́n ń ṣe kínní mountain tán máa ń ṣiṣẹ́ ní orí mountain tán máa ń fi okùn sí ọrùn àwọn èèyàn tán máa ń ṣe tourism tán máa ń gbà wọn tourist specialist sí ni tó tún jẹ́ instructor ó gùdù bá jẹ́ wọ́n kàn rí bókú ẹ̀ níbì kan àwọn bóyá ń rí bọ́ láti bẹ̀ ni wọ́n sì máa ń wọ gbogbo àwọn aṣọ wọn yẹn ṣùgbọ́n kò sí irú aṣọ tó fẹ́ wọ̀ náà kéèyàn jábọ́ ní omi ẹlòmíì náà ó rè ibi òkun báyìí ọmọ wẹ̀ òun rè ṣe tourism lẹ́gbẹ̀ẹ́ òkun mọ́bọ̀n dán o. ó rẹ̀ já kó ń bẹ́ wọn já wá kọjá sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé kátó wá mọ̀ kásẹ̀ wẹ̀ ńlẹ̀ o lọ́dọ̀ bàlá là ń lọ báyìí o bàlá tán fi sẹ́wọ̀n fún 24 years látàrí ọ̀rọ̀ sàríà tán ló sọ̀rọ̀ ó fi fọ́nrán kan tán ló fi àwòrán kan tó tẹnu àbùkù bá mọ̀ọ́mọ̀ sórí Facebook rẹ̀ bàlá jáde lẹ́wọ̀n lẹ́yìn tó lo ọdún 4 nínú ọdún 24 tí òfin sàríà fi sẹ́wọ̀n nítorí post kan tó fi sórí Facebook rẹ̀ nígbà náà tó tàbùkù Muhammadu Buhari kọ́ o bó lè jẹ́ wípé ó lóun ti kọ ẹ̀sìn mùsùlùmí sílẹ̀ ó lóun ò gbàgbọ́ nínú Allah mọ́ ṣùgbọ́n àwọn mùsùlùmí kan tó wà ní Kano ti jáde wọ́n sì ní ọwọ́ wọn ló jáde sí wọ́n ti ń lépa ẹ̀mí rẹ̀ o wọ́n ní òfin sàríà ló sọ wípé ọdún 24 ló gbọ́dọ̀ lò pé ó ṣe wá jọ́dún 4 náà túlẹ̀ ẹ̀rù ń bá bàlá báyìí kí wọ́n má bàa ṣe ayé òun bálabàla. Ó ní ọpẹ́lọpẹ́ agbẹjọ́rò ọmọ Ìgbò kan tó ní kò níṣó nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tó dìde lòdì sí ìdájọ́ burúkú tí adájọ́ sàríà gbé kalẹ̀ lòdì sí òun tí wọ́n sì gbé ẹjọ́ náà kúrò lákàtà ilé ẹjọ́ sàríà kan tó rí òun tú sílẹ̀. Agbọ́ pé kò yẹ kó lò tó ọdún 2 gan normally lábẹ́ òfin Nàìjíríà wọ́n ní tó bá ní agbẹjọ́rò gidi gan wọ́n ní ó lè má ṣẹ̀wọ̀n rárá. Sàríà tí wọ́n fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá rèé o ó ga o. Òun ló fẹ́ èèyàn kan sọ́wọ́n ọdún 24 nítorí pé ó sọ̀rọ̀ sí mọ̀ọ́mọ́ o alaihi wasallam. Wọ́n fẹ́ bà orúkọ mọ̀ọ́mọ́ jẹ́. Ẹ̀sìn alálàáfíà ni wọ́n pe ẹ̀sìn Islam ṣùgbọ́n wọ́n ti fẹ́ fi sàríà yọ àlàáfíà yẹn kúrò. Àìmọye búbú Jésù àìmọye bọ́n ṣe ń bú àwọn òrìṣà ilẹ̀ Yorùbá. Ẹ lọ wo àwọn àfáà yẹn bọ́n ṣe ń tẹnu àbùkù lù wọ́n. Ọ̀dọ̀ yín ni ò ti níyì ẹlòmíín náà wá tẹnu àbùkù lù tí ẹ wà ní dandan gbì wọ́n gé lápá ni o wọ́n gé lẹ́sẹ̀ ni o. Mo kúkú ti ṣe àwọn mùsùlùmí kan lórí ibi wọ́n á ní lẹ́nu jọ́ mẹ́ta yìí mùsùlùmí ni mò ń pariwo tí kírísítẹ́nì náà ń bọ̀ yóò kan àwọn oníṣẹ̀ṣe náà àwọn náà sì mariwo pa ọ̀bẹ̀ni bọ́bí wọ́n tẹnu bá oníṣẹ̀ṣe o wọ́n tẹnu bá wa ẹ̀yẹ ṣe tí ò dáa
ọjọ́ yẹn lẹ́yìn mọ̀ pé àwa yìí fi bákan bọ̀ kan nínú bí ẹni tó bá kàn á ṣàfù ẹ̀ fún hot ni tó bá ti jó òótọ́ ọ̀rọ̀ ojú irun ọmọkọlà sí kínní àbí èmi wá jẹ́ ṣẹ̀ṣẹ̀ dé káàmọ̀ bẹ̀rù àti sòótọ́ ọ̀rọ̀ torí pé kínní. ẹ lọ wo àwọn prógráàmù mi tí mo ti ṣe sẹ́yìn mọ́ wọ́n fún àwọn kìrìsìtẹ́nì ni ìbò yá lọ̀rọ̀ mi sún wọn. ẹ jẹ́ kán tún ṣe tí ò dá mi ìtàtún rí gbé ẹ̀yin lẹ̀ ń rè ní báyìí sàríà ló sì fẹ́ fa àtàwọn oníjìhadis wọn ní iṣu ẹni ló tọwọ́ ẹni bépo náà fẹ́ mọ̀ wọ́ Islam ńlẹ̀ ṣùgbọ́n àwọn ò ní gbà nítorí àwọn èèyàn gidi wà nínú Islam táwa mọ̀ àwọn ìyá wa kan wà lórí ibi tó jẹ́ pé onímọ̀ ni wọ́n ìyá wa Rizka àti ìyá wa Abubakar wọ́n pọ̀ sọ àdàdà tẹ èèyàn gidi gbọ̀ngbọ̀n ni ẹ́ tọ́lọ́hun tí ò fi burúkú kún fún wọn tán náà ò sì gba burúkú láàyè mùsùlùmí gidi dáadáa tó jẹ́ pálá láàfíà ni wọ́n onímọ̀ ni wọ́n ọlọ́lá ni wọ́n olówó ni wọ́n tán sì síndì rádaràda oníjìhadísì wọ́n sì ń bẹ̀ tán síndì ideology burúkú ó gba wúndíá mẹ́sàn-án dúró dí ọ̀làlùjàn náà bọ́ ọba pààyàn báyìí tọ́ ọba ṣe tán gbà pé wọ́n ìpààyàn fẹ́ sìn tán sì gbà wípé alukurani sọ pé wọ́n gbọ́dọ̀ pààyàn fẹ́ sìn gbogbo àwọn tá a bá wí bí àwọn tó fẹ́ ba ẹ̀sìn yẹn jẹ́ àwọn oníjàgíjàgan là ń tẹnu bá kì í ṣe wo mùsùlùmí àwa ìkóyàn pọ̀ nbí ó fi mọ́ àwọn ọlọ́pàá tó ń ṣe rándanrandan Nàìjíríà gan àìkó wọn pọ̀ torí àwọn gidi wà nù wọn kàn kéré ni kò sì síbi tí ò sí gidi nínú gbogbo works of life láyé kò sí bọ́n ṣe náà ó kàn dàbí kán kó gbé èèyàn pọ̀ Nàìjíríà ibi Nàìjíríà lẹ́yìn tẹ́ ń wò mí ibi Nàìjíríà ọmọ Nàìjíríà lèmi náà tá a fẹ́ gbòmìnira kó ń bẹ́ẹ̀ ni o torí èmi ò ní tanra mi o as far as I'm concerned báyọ̀ ọmọ Nàìjíríà sì ni mi ibi ìlú tí mo wà yìí Nàìjíríà náà mọ̀ mí sí ìlú yìí lórí páálí tí mò ń lò Nàìjíríà wọn kọ́ bẹ́ẹ̀ Nàìjíríà náà mọ̀ mí mọ́ èmi ò wá a fẹ́ gbòmìnira ni a sì ti gbanú ọkàn wa okùn kó tẹ̀ wá lọ́wọ́ mi ò ní báyìí sọ pé kinní kan ò mọ̀rọ̀ pa lọ́wọ́ tí mo wà yìí o ìlú kejì tí mò ń kílèmù Nàìjíríà ni torí ẹ̀ làwọn ò ṣe fẹ́ kó bàjẹ́ báyìí a sì gba Yorùbá nation yẹn ò dá wa dúró orí ibi táwa dúró sí nìyẹn ṣùgbọ́n reality tó wà nílẹ̀ báyìí ni wípé Nàìjíríà sì yẹn exist bá a bá sì máa lọ lé náà Nàìjíríà láàlá ń lọ tá a bá fẹ́ ra flight ticket àwọn òótọ́ ọ̀rọ̀ tẹ́yìn mọ́ sọ fúnra mi nìyẹn o lè fẹ́ ra flight ticket nísìn kán béèrè country wo ló ń lọ kó o ló ń lọ Yorùbá nation kò sínú bẹ̀ àdúrà là ń gbà kọ́ lọ́ mú wa débẹ̀ kò tí ì sí nínú gbogbo o fẹ́ ra flight o fẹ́ ra one way ni o fẹ́ ra kíní ni o kò tí Nàìjíríà ni ó gbé jáde kó tó wá gbébi tó ń lọ jáde ẹjọ́ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa sòótọ́ ọ̀rọ̀ iṣẹ́ kókó a fẹ́ kú òǹbẹ̀ ni a sì kú òǹbẹ̀ ṣùgbọ́n ibẹ̀ la sì wà báyìí a sì ń gbọ́n jórúkọ pàápàá jùlọ àwọn táwà lẹ́yìn odi bádé náà kì tó sọ̀rọ̀ sí Nàìjíríà gan ó sọ pé kó tó wá sọ wípé I am more Yorùbá ibi táwa náà dé dúró nìyẹn we are more Yorùbás than Nigeria but abẹ́ òrùlé Nàìjíríà la ṣe wà àdúrà là ń gbà fọ́lọ́run mi ò wà ní dé kìíní mi ò ń sọmọ Nàìjíríà o kìíní kan o mi ò ń ṣe o ìwà ń tanra wa nìyẹn àfẹn tó ń ṣẹlẹ̀ nú ẹ̀ lóòótọ́ ṣùgbọ́n rẹ̀ èwo páálí tó gbé dání ẹ̀ ṣe fàyà rẹ̀ èwo páálí tó gbé dání àwọn òótọ́ ọ̀rọ̀ kan wà ká mọ́ bára wa sọ a nídìí láti kanjú abẹ́ ń kó fúnra wa ṣùgbọ́n Ọlọ́run máa kó ń bẹ̀ o ẹ̀ ń bá ti ní tó ti mọ final destination bí ti ń lọ we in transit as simple as ABC ìrìn àjò ní we in transit ṣùgbọ́n identity ìbọlá yìí ń lò torí ẹ̀ la ṣe fẹ́ mú kúrò pé irọ́ yóò yí a
ẹjẹ́ kò ń bẹ̀ wú ẹjẹ́ wá padà sí àwọn iye kan wa náà àwọn fámìlì wa gbogbo wọn wà Nàìjíríà wọn lè kò síbi tá a rí wọn dà sí. ó lè jẹ́ kò ń bẹ̀ wú ẹjẹ́ wá máa lọ sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé eléyìí láàmú fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ oníbo tá a ti gbọ́ wípé àwọn ọmọ Nàìjíríà kan wọ́n ní wọ́n ti lùgbàdì ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè Amẹ́ríkà. àwọn ọmọ Nàìjíríà méjì Olútáyọ̀ Sunday Ògúnlájà 39 years ni àti Abel Adéyí Dáramọ́lá 37 wọ́n ní wọ́n ń lọ géètì ọgbà ẹ̀wọ̀n lọ́wọ́ báyìí wọ́n ní wọ́n ti wọbẹ̀ ṣùgbọ́n wọ́n ti rí géètì tán fẹ́ wọ̀ wọ́n ní tí ń bá tán bá sì máa fi débẹ̀ tán máa fi mú wọn wọbẹ̀ wọ́n ní ó dẹ̀yìn 40 ọdún kan tún tó fojú kànta kan tó rí ẹ̀yìn géètì gbogbo tán bá fẹ́ wò nínú ayé ń sì kan wò ó wọ́n ló di ẹ̀yìn ọdún 40 years 40 ọdún kan tó jáde síta mo ní 40 years náà làwọn ọmọ Israeli lò kan yàrá mọ́ ka Bible kan lọ kọ́ ń pa ìrìn àjò àwọn ọmọ Israeli tó yẹ kan fi 40 days rìn bí ẹ̀wọ̀n ṣe rí nìyẹn ẹ̀wọ̀n ní nítorí kéèyàn fi 1 day ṣe tó ń fi 100 years ṣe bí ìgbà téèyàn wà nú ẹ̀wọ̀n ni ọjọ́ ti lọ àwọn èèyàn ti mú nǹkan ṣe wọ́n ti dẹni ńlá nínú ayé kọ́lọ́mọjà báwọn ṣẹ̀wọ̀n. wọ́n ní kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́ wọ́n ní iṣẹ́ ọwọ́ wọn ló gbé wọn débẹ̀ wọ́n ní lẹ́yìn tí federal jury tí wọ́n dá wọn lẹ́bi lórí pé wọ́n lu jìbìtì àti pé wọ́n tún lo odidi 3 hours náà ló ń bẹ̀ wọ́n ní wọ́n sì fún wọn ní ọjọ́ márùn-ún ni wọ́n fi béèrè lọ́wọ́ wọn tán ṣe trial fún wọn tán pè wọ́n jókòó ṣe dá ẹ̀ṣẹ̀ báyìí ṣe ẹ̀ṣẹ̀ báyìí wọ́n ní pẹ̀lú gbogbo atótónu wọn ẹ̀rí jáde wọ́n sì ní ọ̀nà wà ń di $560,000 tán gbá àwọn kan wọ́n ní orí ẹ̀rọ ayélujára náà ti hùwà ìkà yìí hùwà ìkà bíi ti Portable wọ́n ní Anthony General wọn ní USA Alexandra Ubalex àti Rol Bujanda tó jẹ́ special agent fún àjọ FBI Albuquerque yóò kìí ṣe Anthony General àti gbogbo US o ti ìlú yìí ni o Albuquerque bó lẹ ṣe pé èèyàn rà mọ́ mi kìnnìdà ẹ̀fọ́ bí ẹ bá ń pè é ìyá mi mo róhun wọ́n ní field office ló sọ̀rọ̀ yìí di mímọ̀ fún Department of Justice pé àwọn méjèèjì wọ́n jẹ̀bi lílu jìbìtì lẹ́yìn ìwádìí àti ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn fún ọjọ́ mẹ́rin ni ó lọ ẹnu mi yọ̀ lẹ́ẹ̀kan ọjọ́ 4 gbáko 5 ni ṣe mistake inú rẹ̀ 4 or 5 ọjọ́ wọ́n ṣá lo ọjọ́ ẹja pé 4 gbáko lẹ́yìn náà ni ìjókòó àgbà fún àwọn júrì náà tẹ̀lé fún wákàtí 3 mo gbà yẹn bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ ẹ̀yin ará USA ẹ bá ń confam ẹnu comment section iye ọjọ́ tán lò tán fi ṣe trial wọn torí àwọn kan lè ní torí pé wọ́n jẹ́ black náà ṣe sáré fi wọ́n sẹ́wọ̀n wọ́n náà ṣe trial fún wọn bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ní wọn dá nìkan lu jìbìtì yìí o wọ́n ní wọ́n dá ẹgbẹ́ kan sílẹ̀ lọ́dún 2016 tí wọ́n sì lo àwọn àdàmọ̀dì àgbélẹ̀rọ àmì ìdánimọ̀ profile tí wọ́n ń pè ní Glenn Brown wọ́n lóun náà ń jẹ́ lórí ayélujára olólùfẹ́ tó ń pè ní eharmony.com ibẹ̀ náà ti rè gbáwọn èèyàn wọ́n ní prófáìlì yìí ni wọ́n lò tí wọ́n fi kó owó jọ tí wọ́n sì gbá èèyàn kan ní ibi tó ń gbé ní New Mexico mo rò pé USA ní New Mexico yẹn wà agbègbè kan ń bẹ̀ ni wọ́n ní wọ́n wá ní kán máa dáwó pé àwọn fẹ́ kọ́ ilé ńlá kan àwọn fẹ́ ṣe project kan ní Malaysia wọ́n ní àwọn èèyàn dáwó láti Canada àwọn èèyàn dáwó láti US wọ́n ní Adáramọ́lá ó gba àwọn owó kan jáde to the tune of $18,000 ó tún fi ìwé sọwédowó tún fi kọ 14,000 míì jáde lẹ́yìn tí 28,000 kan wọnú àkáǹtì wọn ó wọnú àkáǹtì kìíní tán dálẹ̀ tán pè ní Glenn Brown ṣùgbọ́n nígbà tán máa gbowó jáde wọ́n ní Dáramọ́lá Motors ó gbowó jáde orúkọ company ti ẹ̀kan nù àwọn méjì sátìrẹ̀ ẹ̀wọ̀n báyìí o wọ́n sì sọ wọ́n ní 20 years náà jọ lò ìyẹn tán bá fi wọ́n sí ẹ̀wọ̀n kan náà àní rí jù báyìí lọ o kọ́lọ́n ṣàánú àwọn òbí wọn tán ń retí pé àwọn ò jẹ wọn ọmọ látara wọn àwọn náà rògò báyìí o tó bá sì jẹ́ lóyìnbó náà wà kan ya tẹpamọ́sẹ́ o ẹ̀ńbà tẹ̀ tí wà ń lóyìnbó kì í retí pé òun fẹ́ jẹ nǹkan kan látara ọmọ kankan yóò ṣiṣẹ́ rẹ̀ dé ìfẹ̀yìntì ni ọmọ ọ̀rọ̀ wò ọmọ ìlú èbò ọlọ́run nìkan
ló lè jẹ́ kéèyàn jẹun ọmọ nílùú èbó kì í ṣe ti kú kì í ṣe tàwọn ṣùgbọ́n ọmọ ìlú èbó sọ wàá sọ fún un pé àpótí tó ìwọ ló tọ́ kọ́ wa mọ́ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń tán bó bá ṣe gan ìjọba ó ṣe wọ́n gba ọmọ lọ́wọ́ ẹlòmíì náà ọmọ tí ń gbé òbí wọn lọ ilé ẹjọ́ torí pé wọ́n tọ́jú wọn ẹ̀tọ́ ni àwọn nǹkan táwa ń kà sí tá a fi ń ṣe I'm your husband èmi ni bàbá ẹlòmíì ò tó bá tí ń pera rẹ̀ ń bàbá mo sọ́rí o ẹlòmíì owó iléèwé kò ní san owó oúnjẹ kò ní múlẹ̀ yóò tún padà wá jẹun kò ní béèrè ibi tán ti rówó dáná bẹ́ẹ̀ lóbìnrin yóò sì mọ forí ṣe fọ́nu ṣe àti parí ìròyìn akàn ń ṣe kò kárí ni o bẹ́ẹ̀ lé obìnrin mi ó ti mọ forí jágbó jálù tí ó mọ forí rọ gbogbo ó ti fẹ́ kú ó ti rù tán gbogbo ẹ ti gbẹmọ ń gbáàyà ó fayé ẹ̀sìn ọkùnrin ó fayé sin ọmọ wàhálà gan kọlọmọjò sàkúnú wàhálà ọkọ sì ń báran dandan káàkiri èní tẹ́tẹ́ ọ̀la yóò mú gbogbo ẹ̀ yóò ní yóò pa gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn nínú kòsíkòsí náà orí kan sí kan ìwọ náà sì ń pera rẹ̀ ń bàbá ó bá o breadwinner ó win ní búrẹ́dì kankan bú gan tó ti gan tó ikú ti jẹ òun ló win àwọn ọkùnrin ní ọ̀rọ̀ mi báwí ni mo fẹ́ báwí lónìí ẹ tọ́jú àwọn obìnrin ẹ tọ́jú wọn kẹ́ ẹ sì tọ́jú ara yín náà bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ mọ́ walẹ̀ jìn ẹ mọ́ pèsè fún ọjọ́ ọ̀la yín o ẹ mọ́ dúró dọmọ kan o láfíríkà gan ní ìsìn wọn dúró dọmọ kankan mọ́ pé bó sobìnrin ló bí ní ìsìn kò ní mójútó lé ọkọ tiẹ̀ náà bó sì sọkùnrin ló bí díẹ̀díẹ̀ náà ni ọmọ nítorí yóò ṣe fún ìyá ìyàwó rẹ̀ kó tó rántí rẹ̀ ẹ jẹ́jẹ́ a máa fi experience yóò rántí ọmọkùnrin yín yóò rántí kó tó ṣe 50,000 sí yóò ti ṣe ẹmọ́jẹ̀ ń dájà alẹ́ bye bye a pàdé lọ́la láṣẹ ọlọ́run oníyẹsẹ̀ ọlọ́mẹsẹ̀ látàfẹ́jẹ́ náà kọ́ ìbínú yóò dáa fún wa o àárẹ̀ bára wa ṣe bá pín kó kálíkọ́ ká kò sáàyè kíkí mọ́ kí mọ́ tún mọ́ kíra mi táìmù ti lọ a pàdé lọ́la ayọ̀ láti fi pàdé lu ẹ̀ṣẹ̀ o àdúpẹ́ o ire lójú owó ríire kàbìtì ó dìgbà.